Je comprends. Jésus Christ. Michael, les mots. Lónìí, ọjọ́ tó yà sọ́tọ̀ láti ṣíde ìrìnàjò ètò àjọ̀dún ìkórè ní ẹ̀ka ìjọ Agége wà Mount Sinai Cathedral. Àpéjọpọ̀ gẹ́bí ṣe láti ṣíwá kó yọ̀ǹda fún wa lónìí kó àṣàrè wa. Mọ́nẹ̀rẹ́ tí mọ́nẹ̀ folúkúrúkọ tó wáyé jẹ́ kó bọ́ sí ọ̀pọ̀ wa. Jẹ́ kí irúgbìn ọ̀rọ̀ rẹ ta ó gbìn kó bá ọkọ̀ wa sílẹ̀. Ká lè yọ̀ ní òmìnira. Fàṣẹ sí. Lórúkọ Jésù Kristo lọ́wọ́. Àdúrà tí Olúwa. Bàbá wa ti bẹ̀rẹ̀ ní ọ̀run kí á kọ́ orúkọ mímọ́ rẹ kí ìjọba rẹ dé. Ìfẹ́ rẹ ká ṣe ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò. Gbà wá lọ́wọ́ bìlísì torí ìjọba ní tìrẹ. Agbára ní tìrẹ. Ògo ní tìrẹ. Láéláé àmín. Méje fún Jésù. Hallelujah, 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 hallelujah. Ẹ jẹ́ ká jó. Hallelujah. Hallelujah. À ń kí ara wa lónìí ọjọ́ ìbẹ̀rẹ̀ ìrìn àjò ìṣíde àjọ̀dún ìkórè ti ọdún yìí. We are welcoming all of us into this gathering, which marks the first day in the journey of this year's harvest. À ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tó sì wá rìn láti ṣí wá. We thank God Almighty that has given us the grace to do that of the yesteryears. Ẹni tí kò jẹ́ ká sọnù ní ìrìn àjò. He that kept us till now and we are still alive. Lábẹ́ ìpinnu ẹni tó wù láti wípé a ó tún rí àmọ́dún lọ́dún yìí. Under the plan of whom gave us the grace to see this year, to witness this year's harvest. Àwọn ìpè ògo ni fún kẹ́ lókè ọ̀run. Hallelujah. Àkòrí ọ̀rọ̀ ìrìn àjò àjọ̀dún ìkórè yìí. The theme of this year's harvest Òun náà la pè ní àlàáfíà lọ́pọ̀lọpọ̀. is abundant peace. Àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Abundant peace. Kí ni àlàáfíà? What is peace? Báwo la ń jogún àlàáfíà? And how does one inherit peace? Ọ̀nà wo la ó rìn tá ó fi mọ àlàáfíà? How do you walk to gain peace? Nítorí nínú gbogbo ìwé bọ́ ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé àlàáfíà kò sí fún ẹni búburú. In the scriptures, the Lord made us know that the wicked shall never know peace. Ní ìrìn àjò wa láyé níwájú Ọlọ́run. In the journey of our lives, Ohun tí mo máa ń kìlọ̀ fún gbogbo èèyàn ni pé what I tell people is máa ṣọ́ra kó máa fi ìtànjẹ kún ìrìn àjò ẹ níwájú Ọlọ́run. be very careful and not add deceitfulness to the journey of your life. Nígbà tó bá wí pé Ọlọ́run wí pé àlàáfíà kò sí wa pé màá gbàdúrà àlàáfíà sí wa òun tán ara yìí. When God says there is no peace and you say you're going to pray, there will be peace, you deceive yourself. A ti ń yọ ara wa lẹ́nu púpọ̀. We've been disturbing ourselves too much Nítorí tí ohun tá à ń fẹ́ a ò mọ̀. because what we want, we don't know it. Ohun tí kò yẹ wá tá a rí là ń tọ̀ lẹ́yìn. And that which we ought not to do, that's what to do. Ó sọ ohun tí mo sọ o. Ohun tá à ń fẹ́ a ò mọ̀. What we want, we don't know. Ohun tá a fojú rí tí kò tọ́ sí wa là ń tọ̀ lẹ́yìn. That which we see that
ought not to be for us. That is what we are following. kì í ṣe ohun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. It is not just starting. Genesis orí kẹta. Genesis chapter 3. Nígbà tí àlàáfíà máa sọnù nínú ayé ènìyàn. When peace left people's lives. Ní àti ẹsẹ̀ ìkarùn-ún. From verse 5. Sí ìkeje. Nítorí Ọlọ́run mọ̀ pé. Sátánì wí fún mi náà wípé Ọlọ́run mọ̀ wípé. Ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀. Ọjọ́ tẹ́ bá jẹ nínú rẹ̀. Nígbà náà ni ojú yín yóò là. Ojú yín yóò là. Ẹ̀yin ó sì dàbí Ọlọ́run. Ẹ ó dàbí Ọlọ́run. Ẹ ó sì mọ rere àti búburú. Ẹ ó mọ rere àti búburú. Nígbà tí obìnrin náà sì rí pé. Obìnrin náà rí. Igi náà dára ní jíjẹ. Ohun tí kò tọ́ sí. Ẹ rí. Ohun tá ò fi fún. That which is not given to her. Ohun tí kò yẹ fún. That which is not good for her. Nínú ohun tí ikú ń gbé. That in which death lives. Ó rí. She saw it. Ó wá wí pé. And said. Èyí dára ní. Ó sì dára fún ojú. This is good to the eye. Túkà ó rí pé. Nígbà tí obìnrin náà sì rí pé. Bẹ́ẹ̀ni. Igi náà dára ní jíjẹ. Ó dára kò tí ì jẹ́ ó fojú mọ́ ṣe ti rírú ẹ̀ rí. She has not eaten the fruit, but with her eyes she recognized Orí it. ọsàn lórí igi ó wí pé ọsàn yìí máa dùn jẹ o. You saw an orange on the tree and you said it's going to be good. Ṣé o mọ̀ bóyá ó máa kán ní tàbí ó máa dùn? Do you know whether it's going to be sour or sweet? Àbò orí èso àgbálùmọ́ lórí owó báyìí pé àgbálùmọ́ bó ṣe pọ̀ yìí dandan ni kó dùn. Ṣé bẹ́ẹ̀ là ń mọ èso ni? When you see cherry on the tree, as ripe as it is, it must be sweet. Is that how you recognize Ó wí the pé èyí dára ní jíjẹ ìkíní. Àti pé. Ó sì dára fún ojú. Ó dára fún ojú. Àti igi tí à ń fẹ́. Àti pé èyí ni igi tí à ń fẹ́. Láti mú ni gbọ́n. Ká lè gbọ́n. Ó mú nínú èso rẹ̀. Ó wá náwó ẹ̀ ó mú. Ó sì jẹ́. Ó gbé ikú sínú àgọ́ ara. Ikú wá ń gbé inú ènìyàn. Ẹ̀dá sọnù lójijì. Olúwa má jẹ́ ká sọnù. She swallowed peace and buried. Tí mo sọ kọ́ yẹn o. She swallowed death and buried death into human lives. May God not let us miss our ways. Àlàáfíà. Nígbà tí ikú bá ń gbénú ẹ. When death is in you, there is no peace in you. Àwọn nǹkan kan wà tá a fi máa ń wé àlàáfíà ẹ ṣẹ́wọ̀n kí tá a bá kíra aláàrọ̀ sí. Báwo ni ṣàlàáfíà ni? There are some Wọ́n náà gbé bẹ́ẹ̀ ni sà. There are some things we compare with peace. Kí làlàáfíà? What is peace? Ohun àjíǹde ni àlàáfíà. The voice of resurrection is peace. Ní gbogbo ìrìn àjò ibi tá a ti bẹ̀rẹ̀ sí kéde àlàáfíà lẹ́yìn àjíǹde. After resurrection, we announce peace. Àlàáfíà kò sí nínú ẹnikẹ́ni tí ikú ń gbé bẹ̀. There is no peace in anyone in whom death lives. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí John kẹta ìbísí John ìkẹta. John. Ẹsẹ̀ ìkejì ó ń sọ nǹkan kan bẹ̀ ó ní olùfẹ́. Olùfẹ́. Bẹ́ẹ̀ni. Èmi gbàdúrà pé. Èmi gbàdúrà wípé. Nínú ohun gbogbo. Nínú ohun gbogbo. Kí ó lè máa dára fún ọ. Kó dára fún ẹ. Kí o sì máa wà ní ìlera. Ẹ̀rí ibi tá a máa ń pè lálàáfíà nìyẹn. Kó wà ní ìlera gẹ́gẹ́ bí. Àní bí ó ti dára fún ọkàn rẹ. Ó ti dára fún ọkàn rẹ. Èmi ń gbàdúrà pé kó dára fún ọ kó sì wà ní ìlera. Ìlera kì í ṣe àlàáfíà. Yorùbá sọ pé ara líle ní oògùn ọrọ̀ ó yàtọ̀ sí àlàáfíà. I pray for you to be in good health and to be well with you. Being in good health doesn't mean that you are living in peace. Ọ̀pọ̀ wà ní ìlera. Many are in good health. Ọkùnrin tó fẹ́yàwó. He that married a wife. Ìyàwó ẹ̀ ó rẹwà. The wife is beautiful. Òun náà lẹ́wà. And he is handsome. Ẹ rí i pé ńgbà tí àwọn ẹ bá ń jáde ọkọ ẹ̀ á máa mì. Ǹjẹ́ ta ló máa pàdé lọ́nà? Ǹjẹ́ wọn ní ìgbà lọ́ọ̀ mi? Ǹjẹ́ tó bá kó nìkan? Ǹjẹ́ kò ní ìsinmi nínú ohun tí Ọlọ́run fi fún?
orí Ọlọ́run ti ń di ìjọ̀gbọ̀n sí lọ́rùn kò lálàáfíà. When the wife is going out, the husband will be scared. We should not be snatched away from him. For now, he is in trouble because the wife is very beautiful. Ìyàwó rí ọkọ ẹ̀ náà láàrin àwọn àwùjọ àwọn èèyàn púpọ̀ ó wọ̀ tún òsì kí ló ń bá wọn sọ obìnrin ni gbogbo wọn kí ló dé ta ló ń wò ní gbogbo wọn bó ló fojú sí ló ń fojú tẹ̀lé kò ní àlàáfíà. And when the woman sees her husband in the midst of women, she becomes jealous of what he might be telling the women. She doesn't have peace. Ẹni tó ní àlàáfíà á yọ ẹ̀rù kúrò nínú ohun gbogbo tí Ọlọ́run fi fún. He that have peace, there is no fear in him or her. Nínú ohun gbogbo tí Ọlọ́run fi fún á yọ ẹ̀rù kúrò. In everything the Lord has given unto him or her, there is no fear. Ẹ rí i pé nígbà tí obìnrin náà jẹ èso náà tán tí ọkọ ẹ̀ jẹ níbẹ̀ ohun tó kù ni pé mo gbọ́ ohùn rẹ ẹ̀rù sì bà mí. After the man and the woman ate the forbidden fruit, they were scared to meet God. Òun ló sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run mo gbọ́ ohùn rẹ nínú ọgbà ní tòótọ́ ṣùgbọ́n ó sì wí pé ó wí pé mo gbọ́ ohùn rẹ nínú ọgbà mo gbọ́ ohùn rẹ nínú ọgbà ẹ̀rù sì bà mí ẹ̀rù bà mí nítorí tí mo wà ní ìhòòhò ó wà ní ìhòòhò. mo sì fi ara pamọ́. ẹwù náà ó wà ní ọgbà àkókò ní ọgbà ẹ bèrè pé kí lè tọ́lọ́run bèrè kí n bolo wà. She was in the garden. She didn't leave the garden, but God asked her, "Where are you?" Ẹni tó ní àlàáfíà níbi tó wà ló wà ẹni tí kò ní àlàáfíà ó lè wà bí ọkọ ẹ̀ wà lọ. He that had peace will be here in a body and soul, but he that doesn't have peace, the spirit will be far away from where he or she is. Níbi tó jókòó sí kò sẹ́ni tó ṣẹ́ṣọ́ tàbí tó ṣògùn tàbí tó ṣe ẹgbẹ́ kan tàbí awo kan tó máa ń jókòó ní àlàáfíà bó tiẹ̀ fi ohun gbogbo rọra yóò máa wọ̀ tún yóò máa wò sí nítorí tí kò mọ̀gbà tí a máa ká òun mọ́ Olúwa má jẹ́ káyé ká wa mọ́. There is no occultic person that lives in peace, no matter how powerful they are. Hallelujah. Hallelujah. Àlàáfíà. Peace. Báwo la ń jogún ẹ̀gbà? How do we inherit peace? Níbo la ti lè ní? And where do we get it from? Ọlọ́run sọ́dọ̀ Aísáyà orí kẹrìnléláàádọ́ta ẹsẹ̀ ìkẹtàlá wípé ẹ ti rí. Isaiah 54:13. A ó sì kó gbogbo àwọn ọmọ rẹ̀ A ó sì kọ́ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ mi wá bẹ́ẹ̀ ni. àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀. Nínú ẹ̀kọ́ òtítọ́ tó yè koro ni àlàáfíà wà. In true teaching, there is peace. Ọlọ́run kọ́ àwọn ọmọ ẹ̀ nígbà tó dá Ádámù ìwọ kò gbọ́ jẹ ilé yìí. Ádámù tẹ̀lé ó ní àlàáfíà ṣùgbọ́n níjọ́ tó fẹnu kan ta wípé kò gbọ́ jẹ ó ti rúfin ó ti sọ ẹ̀kọ́ lò àlàáfíà sọ. God taught his children when he created them, he told Adam not to eat the forbidden fruit. He had peace when he followed it, but the day he tasted it, peace left him. Isaiah kan náà 2:30 ẹsẹ̀ ìkẹtàdínlógún ó wí pé iṣẹ́ òdodo iṣẹ́ òdodo yóò sì jẹ́ àlàáfíà. àní òun náà ni àlàáfíà. àti òdodo yóò jẹ́ ìdákẹ́jẹ́. Èso òdodo yóò wá jẹ́ ìdákẹ́jẹ́ ohun ìdánilójú àti ìdánilójú. Iṣẹ́ òdodo gbogbo ni ẹ̀kọ́ ni nìfẹ́ pẹ̀lú ìṣesí òdodo. Iṣẹ́ òdodo títẹ̀lé òtítọ́. Bí bàbá ẹ bá wí pé báyìí ni kò ṣe bàbá mi ò sí mbẹ̀ mọ́ màá yí kó màá ṣe ìtòwù mi wò ó sọ iṣẹ́ òdodo àlàáfíà ń sálọ. When your father gives an instruction, you must follow it. But when he steps aside and he says you don't follow your father's instruction again, you leave peace. Ọlọ́run wà mẹ́ wípé Adam ìwọ kò gbọ́ gbogbo èso ni kò jẹ ṣùgbọ́n ilé ìtọ́ àníbí igi ìmọ̀ rere àti búburú a kò gbọ́ lẹ́nu ẹ̀ ń bẹ̀ àní Ọlọ́run padà sẹ́yìn díẹ̀ ó tẹsẹ̀ sẹ́yìn
Adam nípa obìnrin náà ó jẹ́ àlàáfíà sọnù wípé ẹrù ló kù mí kù mo fara pamọ́. God told Adam not to eat from the forbidden fruit, but told him to eat from every other fruit. But he then tasted it through Eve, his wife. He said, I'm scared to see God. He went to hide. Iṣẹ́ òdodo bí o bá ń tọ òtítọ́ lẹ́yìn àwọn máa pè é ní olódodo. If you follow truth, you'll be called the righteous. Celestial lady. Celestial today, Láìtọ́ ara wa jẹ́ iṣẹ́ òdodo láti pàtì. we have abandoned the work of righteousness. Olúkúlùkù ń ṣiṣẹ́ ara ẹ̀. All of us are doing our own work. Gbogbo àsìlá ẹgbẹ́ iṣẹ́ Olúwa là ń ṣe. And all of us are saying we are working for God. Ǹjẹ́ tá a bá sọ pé Olúwa jẹ́ kí ìjọba ẹ̀kọ́ délé ní kí gbogbo akúlé ní ṣàmásọ́pá mi. If you say, let the kingdom of God come today, can we say amen? Mo rí olórí ẹlẹ́sìn kan gbà tó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ó wí pé òun fẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run ó sì bọ́ kò tí ì yá o kọ́lọ̀ fún olórí ọ̀fẹ́ kó o túbọ̀ sí níbí mo ní iṣẹ́ ẹ̀sìn ló ń ṣe níbí tá ló ń tọ̀. A church leader was once interviewed. He Ó wà said lórí ilẹ̀. he wants to go and meet God, but not now. He's praying that God should give him more grace to do more on earth. But he concluded within him to say that he's not a true worshiper Wọ́n of sì God. bí léèrè pé kí ni àkòrí ìrìn àjò ẹ tó ń fi fún àwọn ọmọ. Ó ní gbogbo wa tá a jọ ń sọ náà àkòrí kan náà la jọ ní Christian gbogbo wa. Ó sẹ́yìn náà ní ṣọ́ọ̀ṣì mi, èmi náà ní ṣọ́ọ̀ṣì mi. They asked him, what is your doctrine? Kí ló gún tó filẹ̀ fún ọ? What is your doctrine? What's your legacy? What are you teaching your followers? He said, we are all Christians. What other Christians are doing in their churches, that's what we are doing in my church. Màá wá bẹ̀rẹ̀ pé sọ́nà ń pè. You need to ask that Nítorí person. ẹni tọ́nà ń pè yóò máa fi ètò àti ìlànà lé lọ báyìí ní kí wọ́n rìn gbà. Báyìí ní kí wọ́n rìn gbà. Báyìí ní kí wọ́n rìn gbà. We need to ask such a one. Did God ask you? Because whoever God calls, He will give him what to do. Àlàáfíà nígbà tó bá ti yẹ kó ní ṣíṣe òdodo èso iṣẹ́ òdodo ní àlàáfíà èso òdodo ní ìdákẹ́jẹ́ Peace. àti ìdánilójú ọkọ̀ ẹ yóò balẹ̀ Àìsáyà orí ọgbọ̀n Isaiah 30, ẹsẹ̀ ìkẹ́ẹ̀dógún wípé 15. nítorí báyìí bẹ́ẹ̀ báyìí ni olúwa jehova Olúwa Jèhófà ẹni mímọ́ Ísírẹ́lì wí, ẹni mímọ́ Ísírẹ́lì wí. nínú pípadà ohun sísinmi Bọ̀ ní pípadà òun sísinmi ni a ó fi gbà yín là ni a ó gbà yín là. nínú dídákẹ́jẹ́ Dídákẹ́jẹ́ àti gbígbé kalẹ̀ àti gbígbẹ́kẹ̀lé gbígbẹ́kẹ̀lé ni agbára yín wà níbẹ̀ ni agbára yín wà. ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́ Ẹ̀yin kò fẹ́ ènìyàn kì í wà àlàáfíà nítorí àlàáfíà ti inú ikú jáde. People do not seek peace because peace comes from death. Ẹ sì rí ìwé mọ́ sọ pé ẹ lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo As Bible said, follow peace with all men. àti ìwà mímọ́ láìsí èyí ni kò sẹ́ tó lè rí ọ̀dọ́. And holy acts, without that, no one can And see God. holiness and holiness. Holiness. Ẹ̀hẹ́n. Nípa èyí kò sẹ́ tó lè rí ọ̀dọ́. Lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Follow peace with all Kò men. sẹ́ni tó ń wá àlàáfíà. Nobody is seeking peace. Nínú ara kò sẹ́ni tó ń wá In àlàáfíà. the flesh, nobody is seeking peace. Nínú ẹ̀mí kò sẹ́ni tó ń wá In àlàáfíà. spirit, no one is seeking peace. Nítorí nígbà tó bá ṣe díẹ̀ bí wọn náà bá di alágbára nísìnyí tó bá yóò wà wípé èmi náà yóò ṣe báyìí torí báyìí ni wọ́n ṣe báyìí. When you become rich and you're wealthy, you say, I will do like others. Ọlọ́run kìlọ̀ fún iṣẹ́ nítorí pé ẹ máa kíyèsí ayé kẹ má gbàgbé Ọlọ́run yín ẹni tó fún yín ní agbára láti ní ọ̀rọ̀ òun tó ní agbára yẹn ló fún yín ṣùgbọ́n gbà tí wọ́n jẹ tí wọ́n yóò tún sọ̀rọ̀ tán sọ̀rọ̀ bò wọ́n tán ìwé mọ́ sọ pé wọ́n tàpá. The Bible said God instructed the Israelites not to go astray before Him. Don't forget the Lord your God. Do not forget the Lord of God. But after they were well fed,
they went astray before God. àlàáfíà ohun tí gbogbo wa gbọ́dọ̀ máa wá ní ọjọ́ gbogbo. Aísà tún sọ fún ọ bí àlàáfíà wa ṣe máa pọ̀ nígbà tó ń sọ ní Aísà orí kọkàndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkẹjọ kọ́ ni bámiwò ìkejìdínlógún Isaiah 7, 59 Isaiah 59, verse 18. Gẹ́gẹ́ bí èrè iṣẹ́ wọn, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni yóò san fún wọn. bẹ́ẹ̀ni Ìrònú fún àwọn ọ̀tá rẹ̀. wo Isaiah 48 jọ 48 ìkejìdínláàdọ́ta bẹ́ẹ̀ni 18. Ìbá ṣe pé ìwọ fi etí sí òfin mi. ìbá ṣe pé ìwọ fetí sí òfin mi. Nígbà náà ni àlàáfíà ìbá dàbí odò. àlàáfíà rẹ yóò wá di púpọ̀ bí odò. Àti òdodo rẹ bí igi omi òkun. wàá rí i pé méjèèjì ń ṣiṣẹ́ papọ̀. ìbá ṣe pé ìwọ fetí sí mi. tó bá ka òyìnbó kí òyìnbó sọ kì í ṣe òfin mi ni o bí kò ṣe àṣẹ mi. Oh, that you had paid attention to my commandments, àṣẹ mi. then your peace will be. tó bá sọ pé òfin mi ẹni àyà mi máa ń dá fún mo ti sọ ń bírí àwọn Bible Society of Nigeria ọlọ́run jẹ́ kó rọrùn wọ̀ àdúrà mò ń gbà ṣùgbọ́n mo mọ̀ pé bí tí wọ́n ṣì wá lọ́nà dé yìí àti ọ̀run náà wọ́n á gbàdúrà púpọ̀ gan nítorí ẹni tó yí òyìnbó sí Yorùbá òun gbìyànjú níwọ̀n ibi tó kàwé dé ṣùgbọ́n nígbà táwọn wá kórajọ tí wọ́n pọ̀ ó yẹ kí wọ́n tún wò kí wọ́n tún kà kí wọ́n tún tò ní mo ti sọ fún ọkọ tó bẹ̀rẹ̀ sí ṣe double bilingual gbàtọ́ tó ṣe bilingual ó tún á burú sí i ẹ̀rí wọ́n wá kó méjèèjì papọ̀ lẹ́gbẹ̀ẹ́ ara wọn wọ́n sì ń takora wọn ẹ̀rù ń bà mí ẹni bá ka Yorùbá Bible ohun tí ìwé mọ́ sọ yóò sọnù lọ́wọ́ ẹ̀ wàá wá sọ fún ọlọ́ṣẹ́ náà pé ẹ ti ń kẹ́kọ̀ọ́ débi pé nísìnyí bẹ́ẹ̀ bá ti sọ pé ọ̀rọ̀ rẹ sọ wípé ẹ ti gbàdúrà ibi tẹ́kọ̀ọ́ dé ìsìn nìyẹn mo sì fún ibi ẹ̀ ń tọ́ra yín jẹ Tinubu tó kú Èlíjà mi ò rò pé rántí sọ́jọ́ kan pé ọ̀rọ̀ rẹ sọ pé inú ìwé Jeremáyà ẹsẹ̀ kejì kùráyè á gbàdúrà wẹ́rẹ́ á jùlẹ̀ fún ẹ ẹni tó làdúrà máa gbọ́ abẹ́rẹ́ nísìnyí bólúṣọ yóò bá ti mọ inú gẹ́gẹ́ bó tọ́nú Aísáyà orí kẹjọ ẹsẹ̀ kẹfà inú Jeremáyà kìíní kan ẹ ò ní mọ̀ kó màdúrà gbà ó tẹ̀sí ń sọ létí Ọlọ́run ìrọ̀lù ọ̀tọ̀ ló ń tó ń sọ ọ̀tọ̀ ló ń tẹ̀ ń sọ nítorí ó ń tẹ̀ ká lẹ́ ń sọ fún ó wí pé ìwọ ìbàjẹ́ fẹ́ bá mi túkà. Ìwọ ìbá ṣe pé ìwọ fi etí sí òfin mi. ìwọ ìbá fetí sí àṣẹ mi àṣẹ ni ò kì í ṣòfin Àṣẹ mi. bẹ́ẹ̀ni. Nígbà náà ni àlàáfíà rẹ ìbá dàbí odò. Yorùbá Ọlọ́run kì í sọ̀rọ̀ fọmọ lásán. God does not. sọ̀rọ̀. God does not talk to ordinary children. àṣẹ ló ń pa fọmọ. He will give commandments. nínú Genesis orí kejì ó sọ fún Adam àṣẹ Olúwa sí ẹsẹ̀ kejì ìkẹrìndínlógún 16 ó wí pé Genesis 2:16. Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà Àṣẹ. pé nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí o máa nínú jẹ. Deuteronomy ó tún sọ pé bí wọ́n bá fetí sí àṣẹ Olú Ọlọ́run rẹ tí mo pa fún ọ lónìí ìwọ kò gbọ́ ìyà kúrò nínú ẹ̀ sọ́tún tàbí sósì àṣẹ ni Ọlọ́run fi ń bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀. God speak to his own children with commandments. ṣùgbọ́n ọmọ ti rí ọ̀rọ̀ bàbá ẹ̀ bí ọ̀rọ̀ lásán. But now the child has seen his father's voice as ordinary voice. ọmọ tó bá mọ Ọlọ́run ní Olú Ọlọ́run àwọn ogun á mọ̀ wípé ọmọ ogun àṣẹ ni wọ́n fi ń rìn. He that knows God as a warrior will know that the warriors walk in commandments. ó bá rí sójà kan wọ́n sọ pé obey the last order the last command. ó tẹ́ni tó wọ́n lọ síbẹ̀ yẹn gbà tó débẹ̀ ń tàbẹ̀ sọ pé yàrá yìí ó gbọ́dọ̀ dùn bẹ̀yẹn pé wọ́n ní kí n ló bí
ó ti di ọlọ̀tẹ̀ ọlọ̀tẹ̀ á fi àṣẹ sílẹ̀ á tẹ̀lé ọkàn ara ẹ̀ àlàáfíà yóò sì sọ. The deceit will leave the commandments and follow his own mind. Gbé dada di Deceit. irọ́ Deceitful. the rebellious ọlọ̀tẹ̀. The rebellious will leave the commandments and follow his own mind. tó bá fẹ́ lò lọ́dọ̀ sójà wa sọ pé the dissident àwọn ọlọ̀tẹ̀ àwọn ẹgbẹ́ ọlọ̀tẹ̀ là ń pè ní dissident in the army ẹ̀rí ṣùgbọ́n ní civilian ní èdè ọlọ́run á pè wọ́n ní rebellion àwọn yẹn ń ṣọ̀tẹ̀ ìgbé ní fọlọ̀tẹ̀ àìsàn orí ọkùnrin kan náà ló sọ bẹ́ẹ̀ sẹ̀ kínní òun ìgbé ní pálíwò sẹ́sẹ̀ kejì kí ni wọ́n ṣe ká. Ègbé ni fún àwọn ọlọ̀tẹ̀ ọmọ. Ègbé ni fún ọlọ̀tẹ̀ ọmọ. Tí wọ́n gba ìmọ̀. Wọ́n gba ìmọ̀. Ṣùgbọ́n kì í ṣe àti ọ̀dọ̀ mi. Ejò náà wí fún obìnrin náà wípé Ọlọ́run mọ̀ wípé. The serpent told the woman that God knows that. Ẹ̀rí Ọlọ́run mọ̀ wípé. God knows that. Ní ọjọ́ tó bá jẹ́ ojú yín ló là ẹ ó dàbí Ọlọ́run ẹ ó mọ rere ẹ ó mọ burúkú. You be like God, you know good and evil. Ẹ rántí pé Bíbélì ńgbà tó sọ Bíbélì ò sọ pé wọ́n sì jẹ wọ́n sì kú ó wí pé ojú àwọn méjèèjì sì là. That's why the Bible said after they have eaten the forbidden fruit, their eyes were open. They did not die. Nígbà tó sọ pé ojú wọn là ẹ wá jókòó ká wá jókòó síbi ìdájọ́ kábèrè ta ló ń purọ́ ta ló ń sòótọ́ ṣé Ọlọ́run ló ń purọ́ ṣé èṣù ló ń sòótọ́ ìwé yẹn fi hàn pé bí àlàáfíà bá sọnù nínú ayé ènìyàn Ọlọ́run á di òpùrọ́ èṣù á di olóòótọ́. The Bible made us understand that if peace is lost in a man's life, God will become a liar and the devil will become the truthful. Ọ̀pọ̀lọpọ̀ ayé ló jókòó tí Ọlọ́run ti di òpùrọ́ níwájú ẹ̀ nítorí ó ń sọ ọ̀rọ̀ fún wọn ṣùgbọ́n tó ń sọ wọn ò dúró nínú ẹ̀ kò sì mú ọ̀rọ̀ wọn ṣẹ. Many stood with God, but God has become a liar in their lives because they did not follow the commandments of God. Ní ìsọ bẹ́ẹ̀ o sọ ìbò tèmi sọ ọ̀pọ̀lọpọ̀ ló wà pẹ̀lú Ọlọ́run. Many are standing with God. Tí Ọlọ́run ń purọ́ nínú ayé wọn. And they take God as a liar. Nítorí pé ohun tí Ọlọ́run sọ kò ṣẹ sí wọn lára ìdí ni pé wọn ò dúró nínú àṣẹ Ọlọ́run. Because what God has told them, the promise of God has not come to pass in their lives because they are not in the plan of God. They are not standing in the plan of God. O tún ti dàrú ó dà. They did not follow what God told them. Ó ṣàtìyé yín ìyẹn ló ṣe pàtàkì hallelujah. Ó wà pẹ̀lú Ọlọ́run. You are standing with God. Ó ṣe ìlérí fún ẹ. He gave a promise. Ohun tí kò jẹ́ kí ìlérí ṣe ni bí àlàáfíà sọnù. What has not made the promise to come to pass is that peace is lost. Bí àlàáfíà bá wà. When there is peace, dandan ni kó jogún gbogbo ìlérí tí Ọlọ́run ṣe. compulsorily you must inherit all the promise of God. Kò ní sọ. He wouldn't say it and will not come to pass. Kò ní sọ kó ṣàìmú ṣẹ. He wouldn't say it without establishing it. Àdúrà ẹ̀kọ́ ló máa jẹ́ kí Ọlọ́run mú ìlérí ṣẹ. It is not by your prayer. Mímú ìlérí ṣẹ Ọlọ́run kì í ṣe àdúrà ẹ̀. It is not by your prayer. Genesis orí kejìdínlógún ẹsẹ̀ ìkejìdínlógún wípé èmi mọ Abraham jẹ́ ká gbọ́. Genesis 18:18. Nítorí pé Ábúráhámù yóò sì di orílẹ̀-èdè ńlá. Yóò sá di orílẹ̀-èdè ńlá. Àti alágbára. Àti alágbára. Àti gbogbo orílẹ̀-èdè ayé ni a ó bùkún fún nípasẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ni. Nítorí tí mo mọ̀ ọ́ pé òun ò fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀. Bọ́ọ̀ yóò fi àṣẹ
fún àwọn ọmọ rẹ̀ àti fún àwọn ará ilé rẹ̀ àti lẹ́yìn fún rẹ̀ ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀. kí wọn kí ó máa pa ọ̀nà Olúwa Ẹ mọ́ pa ọ̀nà Olúwa mọ́. láti ṣe òdodo àti Ẹ ìdájọ́ ṣe òdodo àti ìdájọ́. kí Olúwa tó lè mú ohun tó ti sọ fún Ábúráhámù wá Àní kí èyí tí a sọ kó lè ṣe. Kò rántí sọ pé yóò fi àṣẹ fún ọ kó gbàdúrà. He didn't tell them that they should pray. Dáfídì ńgbà tó rírun nǹkan bẹ́ẹ̀ ó mọ̀ wípé àní à ń gbàdúrà a fi àṣẹ Ọlọ́run sílẹ̀ ta ló wá ń tọ̀ mí pé àdúrà mi máa gbà. We are praying and we left the commandment of God. Who is telling you that your prayers will be answered? Ẹnìkan sọ pé àmọ́ kí là ń ṣe fọ́lọ́run tó fi dá wa sí. Mo ní kò ṣe nǹkan kan fún o. Somebody said, we don't know what we do for God, for Him to have preserved us, but I told Him that you are not doing anything for Mo God. béèrè pé kí ló ṣe fún kó tó ní kó wáyé. What have you done to Him to bring you to life? Ohun tó ṣe kó tó ní kó wáyé ló ṣe tó fi dá ẹ sí. Kí ló ṣe tó fi yà sí ilé tó yà sí. What did you do to go into the family? Gbogbo tí ò ní túmọ̀ là ń kó jọ la fi ń gbàdúrà. Those things you put together to pray, they have no meaning Bí ìtẹ́ tí àlàáfíà kò sí. because there is no peace. Ìfẹ́ Jésù ó kàn wù ú pé wàá wà láàyè. Ó sọ̀rọ̀. It's just by the grace of God in our life. It's only the Ọ̀rọ̀ ńlá ló wish. sọ yẹn. Má fi orí ọ̀fẹ́ sí ìwà láàyè. It is the wish. Ìfẹ́ ò débẹ̀. It is the wish of God. Ó that you kàn have. wù ú ni. It's the wish of God. He just praise God pé wàá wà láàyè. Ẹni tó da jù ẹ lọ kú. Ẹni tó burú jù ẹ lọ kú. People that are more wicked than you do are dead, and people that are better than you are Jésù dead. là fún ẹ pé ewé kan ò ní bọ́lá igi kí bàbá yín kà lọ́rùn má mọ̀ gbà yìí. Jesus Christ told you that there is no leaf that will fall from a tree that God does not know about. Jóòbù wípé ó ti pinnu ọjọ́ mi, gbogbo iye ọjọ́ mi wà lórí ọwọ́ mi. He said, He has planned all my days, and the days of my life are my palm. Nígbà tó ò tí ì wáyé, ó ti ṣètò ìwáyé ẹ̀. When you have not come to life, He has planned your life. Àpọ́sẹ̀ Paul ṣàlàyé inú Róòmù orí kẹsàn-án ẹsẹ̀ kẹjọ sísàlẹ̀. Ó sọ̀rọ̀ ìlérí wípé Rome 9:8. kì í ṣe pé àwọn méjèèjì ẹ bá mi kà láti ẹsẹ̀ kẹjọ sí kẹtàlá. Bábí èyí ni pé èyí ni pé kì í ṣe àwọn ọmọ kì í ṣe àwọn ọmọ tí ara ti ara ni ọmọ Ọlọ́run lọ́mọ fún Ọlọ́run. ṣùgbọ́n Ṣùgbọ́n àwọn ọmọ ìlérí bẹ́ẹ̀ni ni a kà ní irú ọmọ ẹ wá gbọ́ kàkàkà nítorí nítorí ọ̀rọ̀ ìlérí ni èyí kí lọ ìlérí níwọ̀n yí àmọ́dún níwòyí ni àmọ́dún èmi yóò wá èmi ò wà Sárà yóò sì ní ọmọkùnrin Sárà yóò ní ọmọkùnrin kì í ṣe èyí nìkan kì í sì ṣe èyí kìkì èyí kì í ṣe kìkì yìí nìkan ṣùgbọ́n nígbà tí Rèbékà pẹ̀lú lóyún ẹgbẹ́ ọ̀rọ̀ ilé yìí o Fún nígbà ẹnìkan. tí Rèbékà lóyún fún ẹnìkan fún Ísákì Ísákì bàbá wa bàbá wa nítorí nígbà tí a kò tí ì bí àwọn náà gbọ́ ọ̀rọ̀ tó tóbi jù o nígbà tí a kò tí ì bí àwọn ọmọ náà bẹ́ẹ̀ ni wọn kò tí ì ṣe rere tàbí búburú wọn ò ṣe rere kan tàbí búburú kan kí ìpinnu Ọlọ́run nípa ti ìpinnu Ọlọ́run nípa ti ìyànfẹ́ ìyànfẹ́ kí ó lè dúró kó lè dúró kì í ṣe nípa ti kì iṣẹ́ í ṣe iṣẹ́ tó o ṣe bí kò ṣe ti ẹni tí ó bí kò ṣe ẹni tó pè é ká àti sọ fún un pé a sọ fún Rèbékà pé ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò ẹ̀gbọ́n náà ta ló máa yí ipò kí wọ́n tó ṣe rere tàbí búburú nígbà tí wọn ò tí ì wáyé ẹni tó fi wọ́n sínú sọ pé ẹ̀gbọ́n ni yóò ṣe àbúrò. Before they came to life at all, the Creator said that the elderly one will serve the younger one. Ọ̀tá kọ́ ló sọ bẹ́ẹ̀ o It's not the enemy that says so, kì í ṣe ayé ló sọ o not the world, kì í ṣe bàbá wọn ló sọ. not the father. Ọ̀rọ̀ náà ká mi lágbà tí mò ń ṣàyẹ̀wò ẹ̀ mo rí i pé ìsọ̀sà ó jáde ó di alákíkanjú ó ń fi ipá àti agbára ìṣiṣẹ́. The word of God touched me when I read it. Esau came and walked
fervently. Jacob jókòó sí kitchen tìyá ẹ̀. And Jacob sat with the mother in the kitchen. Bí ẹ bá sọ̀rọ̀ tán wọ́n mẹ́jẹ ń tọ́ wò. After cooking, Jacob will say, Mommy, let me taste it. Ọbẹ̀ yìí dùn. It should be sweet. Sọ́kọ yín nìkan lè wá sí fún mi. Is only your husband he cooked it for? Ẹ ní fún mi jẹ. Would you give me? Oúnjẹ ń bẹ̀ He ṣáájú ate bàbá ẹ̀. for me before the father. Nígbà tó ṣe díẹ̀. A little Ó while, ti kó oúnjẹ sè. he knew how to cook. Ó ṣe àsáró. He prepared porridge. Ísọ̀ sì dúró bí àkọ́bí. Esau was standing as a Kí firstborn. ìpinnu Ọlọ́run lè ṣẹ. That the promise of God will come Èmi to pa pass. Ísọ̀. Esau was hungry. Ó gbé ohun ọdẹ dání tó pa ọ́. He came with the game he had made. He had Ṣùgbọ́n ó got. rí i pé wọ́n lè má lè yè tí bá máa fi ṣètọ́. He said, I may not, Fún mi lélẹ̀ ìjẹ. I may not leave after before cooking it. Give me this one, let me eat. Àbúrò ẹ̀ sọ pé fún mi ní ogún ìbí kí n máa jẹ́ ẹ̀kọ́ wàá máa pè wípé Jacob látẹ̀mí lọ. And the younger one said, let me be the firstborn. I Ẹ̀gbọ́n have loved you. má wọrí ìyẹn mi ò fẹ́ ka bíbélì mo fẹ́ à ń ṣe dírámà ní báyìí mo fẹ́ fi òye nǹkan kan yé yín. Mo máa pè mí bra Jacob látẹ̀mí lọ. You call me Brother Jacob from Ó now. wà pé ìwò ni bra Jacob ṣé èlò àní kí n yè. Mo ń kú lòun wá bra Jacob ó jẹ́ bra Jacob ó ti bóyá ó ti di bra Jacob I want látẹ̀mí to lọ. die. You're telling me about Brother Jacob. Take it. Take my birthright. Ẹ̀gbọ́n náà kí ló ṣe ronú oúnjẹ pẹ̀lú ogún ìbí? How did he think about the birthright? Rò ó jinlẹ̀ kó mọ̀ pé ìpinnu Ọlọ́run tóbi. Think deeply. The plan of God is very mighty. Wọ́n sọ fún Rebecca pé They told ẹ̀gbọ́n ni ó Rebecca, sin àbúrò. the elderly one will serve the younger one. Rebecca wá fẹ́ràn àbúrò. And Rebecca loved the younger one. Kò sọ fọ́kọ ẹ̀ pé ẹ̀gbọ́n ni ó sin àbúrò. He did not tell the husband. Ọkọ ẹ̀ wá fẹ́ràn ẹ̀gbọ́n. And the husband loved the brother, the Ó elderly one. fẹ́ràn ẹni tí Ọlọ́run kórìíra. He loved the one that God hated. Ìyá fẹ́ràn ẹni tí Ọlọ́run fẹ́. And the mother loved the one God loves. Is it not Esau, Jacob's brother? Alàgbà a ní mo fẹ́ ṣe dírámà. Bí ìfẹ́ kí bí ẹ máa ń ka gbogbo ilẹ̀ ọmọ Bíbélì sí. Ṣùgbọ́n ẹ̀ mọ̀ wò. You know how to open the Bible but don't understand what you have in it. Kékeré kan bá dìde, ogun ayé ni o. When anything happens, you think it's the work of the devil. Kọ́ wo bóyá ìwọ náà ti ṣìnà kúrò níbi tá a gbé ẹ sí. Check Tó if, bá ṣìnà tí àlàáfíà ẹ bá dúró, àwọn ọ̀tá ẹ̀ á máa tẹríba fún. check if you have not derailed, or if you have not derailed, your enemies will bow to you. Ó ní bí ọ̀nà ènìyàn bá wu Ọlọ́run, yóò mú àwọn ọ̀tá ẹ̀ pàápàá wà ní àlàáfíà. When the ways of God of a man pleases God, he will make all his enemies Ọ̀nà to have peace with him. ọkọ ọ̀nà nípa ẹ̀kọ́. You learn the way through being taught. Bó o bá ti sọ àṣẹ nù, o ti sọ ọ̀nà nù. Ó ní yóò fi àṣẹ fún àwọn ọmọ ẹ̀ kí wọ́n rìn ní ọ̀nà. Àṣẹ ló ń fi ọ̀nà hàn ẹ́. When you lose commandment, you lose the way. Bí o bá ti sọ ọ̀nà nù, kò sí àdúrà tó mọ̀ ń gbà. Àlàáfíà ti sọ. Bí o bá sì ti rí bẹ́ẹ̀, ìdààmú ló dé. When you lose commandment, you lose peace. Àlàáfíà púpọ̀. Isaiah yẹn wípé bá mi tún kà 48. 18 tó kà lẹ́kọ̀ọ́ yẹn. Ìbá ṣe pé ìwọ ti fi etí sí àṣẹ mi. ó fetí sí àṣẹ mi. Nígbà náà ni àlàáfíà rẹ ìbá dàbí odò. Ó nílò àdúrà púpọ̀. Màá fi àlàáfíà púpọ̀ máa fi lé ẹ lọ́wọ́ bí odò. Àti òdodo rẹ bí igi omi òkun. Bí ìgbì. Màá fi òdodo ẹ ṣe bí ìgbì omi. Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ kákọ́ wọ́n béèrè láwọn ọmọ tó bí ìṣẹ̀lẹ̀. Wọ́n ṣe conference kan gbà kan wá gbé wọ́n ní kí wọ́n sọ̀rọ̀ wọ́n béèrè pé ẹjọ́ ẹ ti màdúrà gbà jù mí lọ sìn. He asked children born into the Church of Christ, you know how to pray more than I do now. Mo ní èmi ò sì fẹ́ màdúrà gbà púpọ̀. But he doesn't want to know how to pray too much. Torí ojú mi rí bàbá wa Because he saw our father, SBG Ọ̀ṣọ́fà. His Eminence Ebsbe Oshofa. A gbàdúrà bí ìgbà tí aláìgbédè kan ń sọ̀rọ̀.
He will pray as if he doesn't understand the language he was speaking. Ọlọ́run mi, My God, mo wà ní ìjọ Agége wọn wá dá mi lóhùn. I am in Agege 1, come and answer me. Mo wí pé àìsàn ọdún mẹ́wàá, ọdún mẹ́fà, ọdún méjì, ọdún kan, oṣù mẹ́fà, ọ̀sẹ̀ méjì jáde kó lára wọn. He will command sicknesses to leave. Yàrá ìwò Take your body. àdúrà títàn. And that's the end of prayer. Okùnkùn sọ pé gbàtí mo bọ́ sọ jẹ́ orí ń fọ́ mi ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ̀ báyìí kiri kan ṣíbọ́ lórí. But we'll be waiting for your testimonies. Kémi wá ṣẹ̀ṣẹ̀ wá kóra síbi wá pariwo Olúwa o. Kíkí ni lè ṣe. Mo lọ sí CAC. Wọ́n ń gbàdúrà 49 days. He went to CAC Church. They were praying for 49 days. Wọ́n á pè mí kí wọ́n wàásù ní 48 days. He was invited to preach on the 48th day. Bẹ́ẹ̀ ni bàbá àgbàlagbà tó máa gbàdúrà kémi tó wá sọ̀rọ̀ òun jẹ́ ọmọ 76 years. The man that was supposed to minister before he comes to preach Ó jẹ́ ọmọ 76 years. was 76 years. Nígbà tó bẹ̀rẹ̀ àdúrà ó ti ń gbàdúrà dáadáa o. When he started praying, he started well. Ó ń gba àwọn àdúrà tó lágbára. Very good prayer points. Ó ní ká dán wọ́n sókè. He told them to raise up your hands. Bí ọwọ́ ti ń yọjú orí As your hands ká yọjọ táwa lọ. surpasses your head, you should be greater than your enemies. Wàá polúwa wàá gbàdúrà. You shout, Lord, and you pray. Mo wà ń bẹ̀. He was there. Èmi náà bá gbọ́ sókè. He raised up his hand. Jehovah. He prayed. Èmi ò kí ń bá wọn polúwa nítorí olóòsìn kọ́kọ́rọ́ wa. He doesn't shout, Lord, because that is not in our own key. Gbogbo ẹ̀yin tẹ́ ti fi ohun tí kì í ṣe ti ṣẹlẹ̀ kún ṣẹlẹ̀ ẹ̀ tẹra mádùá gan. All of you that have added those things are not in celestial doctrine to it, you need to pray very well. Níwájú pẹpẹ ṣẹlẹ̀ òun pariwo Olúwa. Before the celestial altar, you're shouting, Lord, Ẹ̀mí mímọ́ o. Holy Spirit, Lórúkọ Jésù. in Jesus' name. Ó mọ̀ pé Ọlọ́run ó fi ìsínwí Ọlọ́run lé Ọlọ́run lójú. You are like making God, like showing God that is a mad God. Ó ń fi Ọlọ́run pé kò lọ́pọlọ. You are like telling God that is not wise. Ẹni tó ó dá àwọn ìjọ yẹn sílẹ̀ ṣáájú ìṣẹ̀lẹ̀. He established those churches before Celestial Church. Ó wá sọ fún Mílíọ̀nù Ọ̀ṣọ́fà pé mo ti rán ọ̀pọ̀lọpọ̀ ṣáájú ẹ̀. And he told Papa Oshofa that I've sent many before Wọ́n you. gbà tó bá kú wọn ò kì í rí mi. But when they die, they don't see me. Kò dárúkọ ọ̀pọ̀lọpọ̀ He yẹn o. did not mention their name. Kò ká ẹnikẹ́ni fún He un. did not tell him Mo rán anything. ọ̀pọ̀lọpọ̀. He said, I sent many. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo àwọn tó bá ti ṣáájú ẹ̀ ṣọ́ra. Meaning Lẹ́yìn that ohun tí mo fún ẹ tó bá ti fi kú kó bá ènìyàn. do not add any other doctrine to that which I've given you. Ìgbà tó ti sọ bẹ́ẹ̀. When he said that, Kò ní sọ pé Jehovah Jésù Kristo Olúbáìkẹ́. he Bàbá prayed. wọ́n ní ká sọ pé bí ọwọ́ ṣe ń yọ ọjọ́ orí ká yọ ọjọ́ táwa lọ. Fẹ́mi kì í pọ̀fọ̀ fúnra mi bẹ́ẹ̀ ṣe rí mi. Wọ́n ní ká sọ pé bí wọ́n ṣe ń yọ ọjọ́ orí ká yọ ọjọ́ táwa lọ. Mo gbọ́ létí mi, ó ní ìta ni wọ́n. Sọ̀rọ̀ wá pọ̀ sí àdúrà yẹn ṣòro gbà. He reported the speech given by the prayer minister to God. Mo ní kò yé mi. Ó wá gbé ìkómọ sílẹ̀ wájú mi. Ó wá rí tọ́ǹkà jẹ́wájì kó ìrà mi tó sọ pé Olúwa yóò sì fi ọ́ ṣe orí kì ó sì ṣe ìrù. Ìwọ ó sì máa lékè ṣá. Ìwọ kì ó sì. Ó wá sọ pé bí mo bá fi ọ́ ṣe orí. Ó wá sọ pé bí ọwọ́ ti ń ga ju orí. Ìtumọ̀ ẹ̀ ni pé ó ti fi ìṣẹ́gun ẹ lé ọ̀tá ẹ̀ lọ́wọ́. Ta ló lè náwó ẹ̀ sókè báyìí fódìdí ọjọ́ kan? Ẹ dá mi lóhùn. Immediately after he said that, a vision came to him and God explained what he ought to do to him. He told him that you are already the head and you are laying your own victory into your enemy's hand by saying that as the hand goes
and it surpasses the head, let me be greater than my enemies. ó ní tó bá ti gbà tán ọ̀tá ẹ̀ á ṣàmì. The minute you finish the prayers, your enemy will say amen. àṣírí àdúrà ní ìṣẹ̀lẹ̀ ni pé Jésù ló ń ṣàmì sádùn àwọn. It is Jesus Christ that says amen to our prayers in Celestial bó Church. bá ti gba àdúrà tó yàtọ̀ sí àdúrà ṣẹlẹ̀ ọ̀tá ẹ̀ àti wọ́n ló máa ṣàmì. ìyẹn lè ṣe máa nídìí àmì ńlá. àmì ńlá ó ní aládùn àtúnjá ilé ẹ̀fẹ̀ ó sọ pé tó bá rà mí ńlá ṣe ní ṣàmì ńlá. mo ní Ọlọ́run tó ní agbára. Dáfídì sọ pé Olúwa tó le tó sì lágbára. bí Olúwa bá le àmì mi lè wọlé. ẹni tí mò ń ṣàmì sí ó gbọ́ ní ìkọ̀kọ̀. ẹlòmíràn wà nínú àìlera ìtẹ́bá wá sí ìsọjí ẹ jẹ́ kí n sọ àti ìsọjí fún pàpà ló jẹ́ ká mọ̀. We want to tell us the secret of revival. nígbà táwọn bá Jésù ń ṣe ìsọjí pẹ̀lú ẹ̀sìn. When our father Jesse combined revival with service, nígbà tó fẹ́ parí ìrìn àjò yẹn tó fẹ́ parí ìjà yẹn. when they wanted to settle the dispute, pàpà ní ẹ má da ìsọjí pọ̀ mọ́ ẹ̀sìn. father said, do not combine revival with service. alààyè ló ń sin Ọlọ́run. The living worship God, òkú tàbí ẹni tó dákú là ń sọjí. and those that are dead or that fainted are those that will revive. bí ẹ bá ti sọ ìsọjí pọ̀ mọ́ ẹ̀sìn ẹ sọ gbogbo ìjọdòkú ta ló máa jẹun. The minute you combine revival with service, you turn the whole church to dead bodies. Who is going to wake them up? gbogbo àwọn tó tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí púpọ̀ ni wọ́n ti sùn lẹ́yìn ó kẹ́nìkan. Most of them are dead today, only one is left. ṣùgbọ́n láti ìgbà yẹn lọ bàjẹ́ olùpapá ní ẹ ṣe gbogbo ìsọjí yín lẹ́yìn ẹ̀sìn. Papa said, do all revival after service. ó wá kọ́ wọn pé bẹ́ẹ̀ bá pè ní ìsọjí ẹni tó wọnú odò lọ tó mi gbé lọ táwa jàjàrí jágbà padà tá gbé sétí odò ṣóun ló máa ń gbàdúrà jíra ẹni tàbáwa táwa láàyè la máa jí. He said, when somebody is drowning and that person is rescued, Red Cross wọ́n wá bẹ̀rẹ̀ sí tẹ̀ nínú abẹ́ẹ̀kọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí fomi fa omi lára ẹ̀ trying wọ́n máa to mí revive sí person, òun tó wà lẹ́lẹ̀ orí gbọ̀rọ̀ gidi ó ní tẹ́ bá pè ìsọjí gbogbo àwọn tó à ń bẹ̀ ìwọ tá a rán lọ sọ wọ́n jí ló fẹ́ sọ̀rọ̀ sórí wọn kí wọ́n lè yé kì í ṣàwọn ló fẹ́ ṣàmì tàbí ló fẹ́ ṣe kíkọ ẹ lè rí sọjí papa kan kó máa sọ̀rọ̀ kẹ́ má ṣàmì ó mọ̀ pé ẹni tóun ń bá sọ̀rọ̀ ló máa ṣiṣẹ́ fún yín ó bá ṣàmì láyé sìn àmì láyé kò dọ́dọ̀ lọ́wọ́ kò ní kí ó má dọ́dọ̀ lọ́wọ́ bóyá kan sọ pé àmì kẹ́ni kan sọ pé àmì ooo Jésù kò sọ pé kan dọ́dọ̀ lọ́wọ́ àbí kan máa sáré dọ́dọ̀ lọ́wọ́ ẹ̀rí. it is not how resounding your amen is that will make you have an answered prayer. nígbà tí mo wá gbàdúrà tó sọ fún mi After prayers, wípé o fẹ́ pààrọ̀ ogún ènìyàn tó bá ti gbàdúrà kí n jẹ́ kó bí ọwọ́ ṣe ń yọjú orí. you want to exchange your inheritance if you say that prayer. àyà mi wá já pétó He was scared. wá ká ọwọ́ sílẹ̀. He brought down his hand. wá yí àdúrà tèmi kún. Now change his own prayer. ó ní Olúwa gbogbo ọwọ́ tó ṣùjọ tó borí mi mọ́lẹ̀ Lord, all the hands up, fi ìnira sọ̀wọ́ kalẹ̀. bring them down. ẹ̀rí àdúrà púpọ̀ ní níbi nísìnyí ti gbàdúrà bọ́wọ́ ti ń yọjú orí. And many of you have said that prayer. àwọn tí ò bá ṣẹlẹ̀ sí àlọ́ ẹ Those, fi ń kù. those things are ìwọ not. ìbàjẹ́ fetí sí àṣẹ mi àlàáfíà yóò sì pọ̀. If you hearken unto the Lord, your peace shall be more. ǹjẹ́ o mú àṣẹ Ọlọ́run tàbí o di àṣẹ Ọlọ́run mú? Do you seek the commandment of God? bí o bá ti yẹ kúrò nínú àṣẹ The meaning to retrace from it, o ti yọ kúrò nínú àlàáfíà. you reduce your peace. àìsàn wínú orí kẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹta wípé yóò pa á mọ́ ní àlàáfíà pípé. It will preserve you in perfect peace. ìwọ pápọ̀ tìrì As at 26:3.
ìwọ ò pamọ́ ní àlàáfíà gbígbé. ìwọ pa á mọ́ ní àlàáfíà gbígbé. ọkùnrin tí ó sinmi lé ọ. iye ni tó dúró ti àṣẹ tó sinmi lé ọ. nítorí tí ó gbẹ́kẹ̀lé ọ. orí bó o bá tẹ̀lé àṣẹ náà tó ló sinmi ní bó ló sinmi sí. If you do not follow the commandment of God and say you are living in peace, where is the peace? ó dàbí ìgbà tí ọkàn pé òun gbàgbọ́ tó jẹ́ jẹ́ pé ohun tó gbàgbọ́ nínú ọkàn ẹ̀ ló ti ń rò. ìgbàgbọ́ Faith, ìwé mọ́tìmọ̀ fún wa bàbá sọ fún wa ó ní lẹ́yìn ohun tí Ọlọ́run sọ tó bá ti gba ohun tó wà lọ́kàn ẹ̀ gbọ́ ó ti fi kún ìjẹ́wọ́ ìgbàgbọ́. ìjẹ́wọ́ ìgbàgbọ́ di mẹ́sàn-án nítorí mẹ́jọ ni ìjẹ́wọ́ ìgbàgbọ́ wa. mo gba Ọlọ́run abẹ́rẹ́ ìgbàgbọ́, mo gba Jésù Kristi gbọ́, mo gba ẹ̀mí mọ́ gbọ́, mo gba ìjọ Celestial mọ́ gbọ́, mo gba ìdàpọ̀ àwọn ènìyàn mọ́ gbọ́, mo gba ìdáríjì ẹ̀ṣẹ̀ gbọ́, mo gba àjíǹde àní ìsàkú gbọ́, mo gba ìyè àìnípẹ̀kun gbọ́. mẹ́jọ ó ní tó bá ti fi kún nípa gbígbọ́ ohun tó wà lọ́kàn ẹ̀ gbọ́ ó sọ di mẹ́sàn-án mo gba ara mi pàápàá gbọ́. the confession of faith in Celestial Church of Christ is 8 in number. The meaning to follow your mind, you believe your mind and you turn it to 9. ó kọ́ pé bàbá fẹ́ wọ ẹnu ọ̀nà Celestial Church ó bá fọ́ kọ́ mi òpè ní mí Olúwa wá kọ́ mi. ó rí nígbà tó wọlé òun wọlé bí òpè láti wá kẹ́kọ̀ọ́ kó lè mú àṣẹ ṣùgbọ́n ó ti mọ ohun tó fẹ́ sọ nínú ara ẹ̀ ó ti mọ ohun tó fẹ́ ṣe ó ti mọ ọ̀nà tó fẹ́ fi ṣe ó wọ́n Celestial àánú ẹ ṣe mí. kò ráwọn kan pàtàkì àwọn tó máa ń jọ̀tì kan tó lọ wàásù yẹn nígbà tó bá jọ̀tì wọ́n tá a bá ti lórí àga sí báyìí ọ̀tọ̀ ní nǹkan táwọn ń pín kalẹ̀ ọ̀tọ̀ ní nǹkan táwọn máa sọ kí ló fà tó ń sọ nǹkan ọ̀tọ̀ nítorí tí ẹni tó wà lórí àga yẹn tó ń darí àga yẹn wípé èyí tó gbé dání yẹn tiẹ̀ fi ọkàn ẹ dúró ti ara ẹ báwo èèyàn mi sọ̀rọ̀ tèmi ìwọ di tara ẹ mú. Jésù pé bí ẹ bá ń lọ láti lọ sọ ẹ máa ń pé kílẹ̀ òwe kílẹ̀ sọ ẹ̀mí náà ní wákàtí náà yóò kún ẹnu yín ṣùgbọ́n àti tóbi jù bẹ́ẹ̀ lọ. 2 members of Celestial Church of Christ must leave the body and allow the Holy Spirit to walk in them. àlàáfíà la fi wá sí ní Celestial. We are left in the position of peace in Celestial Church of Christ. ṣùgbọ́n bàtà ti yà kó nínú àṣẹ But the minute láti rìn ní ọ̀nà we derail àlàáfíà sọ. from the commandment to walk in our own way, peace left us. láti inú ikú ni Jésù ti bẹ̀rẹ̀ sí kéde àlàáfíà àlàáfíà àlàáfíà. mo ń tẹnumọ́ nítorí tó mọ̀ wípé nínú ẹ̀ la mú ohun tó ti sọnù padà wá. nínú ẹ̀ la mú ìlérí tó sọnù la mú ṣẹ. kò lè sọnù níwọ̀n ìgbà tó jẹ́ pé Ọlọ́run ló lérí ẹ̀. ẹ mọ iye ọdún tó wà láàrin ìgbà tí Joseph lálàá àti ìgbà tá a láṣẹ. àwọn tó tà wípé ẹ jẹ́ ká pa káwò bí aláì yóò ti ṣe. ẹni tó pàṣẹ àlàáfíà tó fi ọ̀nà hàn Joseph ó yí wọn lọ́kàn padà pé ẹ jẹ́ ká tà nítorí ó ti pinnu ẹ̀ pé kì í ṣe nílé bàbá yín ní ọ̀rọ̀ náà yóò ṣe sí. mo ti níbi tí mo pèsè fún ọwọ́ wọn ló tà sí ìrìn àjò ẹ̀. ó gúnlẹ̀ ní ìrìn àjò a sì ń dé ibi ìmúṣẹ. Ọlọ́run wá dá ibi sílẹ̀ ó wá wípé ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀ ẹ wá lọ rajà ní Íjíbítì. wọ́n wá dé Íjíbítì kébi má bàa pa wọ́n. Joseph dó ó ti di Safnat Paneah ó mú wọn báyìí àwọn dúró wọ́n mọ ẹni tó ń wà wọ́n. ó wá wípé kì í ṣe Rúbẹ́nì lèyí èyí kì í ṣe lẹ́yìn tó ti gbá ìforíbalẹ̀ bíi mẹ́ta mímọ́ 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 sí Olú Ọlọ́run ogun tó ti ń fi fún Joseph lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì kábíyèsí o kábíyèsí o ó ní ṣé pé ó sì ń ṣiṣẹ́ bó ṣe ń ṣe òun ti rò lọ́kàn ẹ̀ wípé kò lè ṣeé ṣe mọ́ àwọn ò tún lè ríra mọ́. Jacob pápá ti fẹnu ẹ̀ sọ pé mo máa tọ́ ọmọ mi lọ nínú ikú ní ìbànújẹ́ ṣùgbọ́n
ẹni tó pàṣẹ àlàáfíà wípé ohun tèmi bá sọ nìkan ló máa dúró ohun tí wọ́n rò tàbí tó sọ ìwọ ló ní kò sí tó kọ lọ́wọ́ àdúrà tí sọ̀rọ̀. What you have in your mind is for you. It doesn't concern God. It is what He has in plan to do that work. oríṣiríṣi ẹ̀kọ́ ló kúta. There are so many teachings out there. ẹnìkan pé as a man thinketh in his heart. Èèyàn kan sọ wípé bí èèyàn ṣe ń rò ní ọkàn rẹ̀. ẹ dá mi lóhùn ẹ mọ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni ó rí. So shall it be. mo wá sọ fún ọ pé ẹ yé máa tan ayé jẹ. He told them, do not deceive the world. àtọ̀rọ̀bá tó ń fún lówó láràárọ̀ sọ̀rọ̀ pé òun ronú kó lè máa tọrọ owó láràárọ̀ ni. The beggar you give money every morning, do they think of begging for money ìwọ every day? òròpó náà ti ronú pé olúwa ìwé ìbàjẹ́ sọ mí di ńlá kó jẹ́ kémi náà máa fún yàn. He's praying that God shall enlighten him so he can give too. ọlọ́run wí pé God ìwọ says- máa jẹ́ aláìní. You will become one that will always want. òun yìí yóò máa jẹ́ ẹni tí ó máa fún ẹ. And he will be the one that will give you. ẹni tó sọ tí òyìnbó sọ fún ẹ wípé bó ṣe ń rò lọ́kàn ẹ̀ bẹ́ẹ̀ lórí ó ní ènìyàn olójú búburú a man with an evil eye ẹni tó ń ṣẹ́ṣó nígbà tó gbóúnjẹ sílẹ̀ fún ẹ jẹ́ ó ń fojú wò ẹ́ ó tí ì wo bẹ̀ ìwé òwe ni mo ń sọ yẹn. He that went to do money rituals gave you food to eat and was watching whether you eat or not. ẹsẹ̀ oríke kẹtàlélógún wò látẹsẹ̀ kẹrin ó ní kiri. ní ìyára fi kún fún onírúurú ọ̀rọ̀ iyebíye. tó ló ń kà 23 Má ṣe làálàá. máa ṣe máa má ṣe Má ṣe làálàá. wọ́n ṣe làálàá àti lọ́rọ̀. àti lọ́rọ̀ Síwọ́ kúrò nínú ìmọ̀ye ara rẹ. síwọ́ kò nínú ìmòye ara ẹ ìwọ á fi ojú rẹ wò ó kì yóò sì sí mọ́ kò ní símọ̀ nítorí tí ọ̀rọ̀ wúwù áwù ìyẹ́ ìyẹ́ apá fún ara rẹ̀ ìdì tí ń fò ní ojú ìdí tí ọ̀run. ń fò lójú ọ̀run má ṣe jẹ oúnjẹ olójú búburú. gbọ́ má ṣe jẹ oúnjẹ olójú búburú bẹ́ẹ̀ ni kí o má sì ṣe fẹ́ oúnjẹ dídùn rẹ̀. má fẹ́ oúnjẹ dídùn ẹ̀ nítorí pé nítorí pé bí ó ti ń ṣírò ní ọkàn rẹ̀ ó ti ń rò lọ́kàn ẹ̀ bẹ́ẹ̀ ni yóò rí. bẹ́ẹ̀ lórí má jẹ máa jẹ kí o sì máa mu. kó máa mú ìwọ ò wí kó fún ká dáadáa má jẹ kí o sì máa mu. ìwọ ò wí kó fún lọ bẹ́ẹ̀ kọ́ má jẹ kí o sì máa mu. bẹ́ẹ̀ ni ìwọ ò wí fún irọ́ ni ó ń wí ni fún ó ọ wí fún ọ ṣùgbọ́n ọkàn rẹ̀ ọkọ rẹ̀ kò sí pẹ̀lú ẹ̀ olójú búburú ó ní bó ti ń rò ní ọkọ ẹ̀ Man with, bẹ́ẹ̀ lórí the man with an evil eye, ó fẹ́ fi ẹ́ ṣẹ́ṣọ́ he wants to use it for money rituals. ẹjẹ hù wọ́n náà kọ́ máa akẹ́rọ̀ sílẹ̀ wàá kọ́ máa mú jẹ ní. You just eat. ẹ̀kàtà ni wọ́n ní kiri òkèlè tí ìwọ jẹ òkèlè tó ń jẹ yẹn ni ìwọ ó pọ̀ wàá jáde pọ̀ jáde ṣáàni ìwọ á sì sọ ọ̀rọ̀ dídùn rẹ̀ nù. wàá sọ ọ̀rọ̀ dídùn rẹ nù olówó tó fowó ṣàánú The big man that ọmọ gives ló kàn out fún wa ní. he gives. aláàánú ni bàbá yẹn nígbà tí wọ́n sọ pé He gives lavishly. aláàánú ẹ̀ tó wà ní ilé kan lọ́lọ́bẹ̀ pé wà lọ́nà ẹ̀ tó oníwọ̀n máa ń kọ́ You yẹn. pray that your helper from above báláàánú dìde fún mi bàbá ìsìnkú lift up the helper for me. nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣe a ní ìrìn àjò ìbáṣepọ̀ pẹ̀lú ọlọ́run lóṣooṣù ẹ̀kan lóṣù la máa ń tún un ṣe a gbọ́dọ̀ rí inú ẹ̀ lóṣooṣù nígbà tó bá ṣe àìsíbáríṣì wá ní olúwa ni aláàánú àti olóore ìwọ tó bá ti gbé èèyàn dìde ẹni tó gbé dìde yẹn ló máa yẹ kúrò lọ́nà ẹ̀ á sọ fún ẹ pé bí ò bá sèmi kò sí wọ̀ bí ò bá sì sí wọ̀ ó bá fẹ́ máa wà
o gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí o ti wí wàá kọ̀ yípo kúrò. Ọlọ́run kì í gbá láàánú wèrè kan dìde fún anybody tó bá jẹ́ ọmọ ẹ̀. God does not lift up any evil man as a helper for his own children. Celestial sọ pé bùkún wa bàbá bùkún wa ọmọ áńgẹ́lì sọ kalẹ̀ kò fa èèyàn sílẹ̀ níbẹ̀. Ẹ rí i pé Abraham àti Ọlọ́run lè dígbà sọ kalẹ̀ wá bá Abraham kó jẹun ẹ̀yin sì jókòó síbi ìjẹ̀bà ìjẹ̀ kọ́kọ́rẹ́ o ọpẹ́ lóúnjẹ rẹ̀ mo sọ pé nígbà tó mọ̀ pa òun ni ẹ́ tó ń bá ṣàjà wá sáyé nítorí tiẹ̀ ó máa fi bí pa òun olóṣèjókòó sókè ó mọ̀ pé Abraham tó ń bá dọ́dọ̀ ẹ̀ òun á jẹyó lẹ́yìn tó jẹun tán tó pọ̀ dí ó ní mò ń lọ Sára ìyáálé yìí dà ó ní àmọ́dún mo tún máa padà wá oúnjẹ yìí dùn Sára àgbọ̀mọ̀ wa mo fẹ́ wá ṣèkómọ ní tí n bá padà wá. Abraham is a friend of God. He feeds God. God cannot come down because he knows that you are a miser and you will never give him. When he comes to meet you, he will go back hungry. Ó fẹ́ kí n sọ pé kó kọ́kọ́ ẹ̀ máa pẹ́ kó mú ohun tó tóbi jù jáde ní kì í ṣe o. You want him to say that he should bring out money from pocket. It doesn't do Ohun that. tó wù ẹ́ láti fún ẹlẹ́dàá ẹ̀. Whatever you wish to give to your creator, Mo bá mọ̀ pé ẹlẹ́dàá ẹ̀ ló ní ẹ́ òun sì ló mú ìwà láàyè ẹ̀ dúró wàá fún lóhun tó tóbi fúnra ẹ̀. Èmi kọ́ ni màá sọ pé tó bá ní 10,000 wá ṣe ní kì í ṣe ohun tí ò bá Ọlọ́run. it doesn't do that. Kò kí ń dọ́dọ̀. That which is not in celestial doctrine, it doesn't indulge in it. Bí o bá mọ ẹlẹ́dàá ẹ̀ If you know your creator tó sì mọ ìwà láàyè ẹ̀ and you know that you are bí alive, àlàáfíà bá wà nínú ẹ̀ if there is peace ní in pé you, tó fetí sí àṣẹ ẹ̀ because you listen òun to ló máa me, sọ fún ẹ he will pé tell you, ní ìkórè yìí in this harvest, kọ́mítì ní kò dá 3,000 harvest committee says àti you 5,000 contribute 5,000, òun máa sọ fún he ẹ will tell you, fún mi ní give 53,000 me 53,000. òní wá sọ pé And you will never say, 3,000 why? kọ́mítì mo lè máa nọ sí Where will they spend it? What will they spend it for? ìwọ gba rìsíìtì ẹ̀ kó pa mọ́ni You take your receipt and keep quiet. òbẹ́dáwọ̀ òkórè wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sìn ẹ́ You want to contribute money for harvest, you want them to ask you first. àbí kọ́ lọ sórí síìtì owó láti ibì kan wá. Or you want them to go and beg for money somewhere. iye ẹ̀yin tẹ́ ń foríbalẹ̀ ní ṣọ́ọ̀ṣì Those of you bowing down the church, lẹ gbọ́dọ̀ ṣe ìkórè yín nítorí ẹ̀yin ni irúgbìn You tá a must gbìn tó léso bí. join hands together to celebrate the harvest because you are the fruits for the harvest. bẹ́ẹ̀ bá ṣe ìkórè yín bálabàlá kò burú. If you do it anyhow, it's not a problem. ẹ ò mọ ìkórè. You don't know the meaning of harvest. a ti sọ ìkórè bí ìkówójọ. We have turned harvest into business. mo máa ń là fáwọn èèyàn pé tẹ́ bá ṣe kántátà wà fún ìkówójọ. If you do cantata, you make money. ìkórè ìrúbọ ni. Harvest is sacrifice. ìkórè a kò gbọ́ lọ yá owó kan kọ́mítì pàókíà fún wa ní 200,000. During harvest, you must not borrow money. àwọn èèyàn dáwó gbogbo tó àlápò pàókíà pátápátá ìrúbọ ni. All the account of the parochial is for harvest. It's for sacrifice. Is sacrificial. àti kójọ wọ́n ti gbé níwájú pẹpẹ oríta nìyẹn wọ́n ti gbàdúrà sí. Fight up, they prayed on it. àti pín Kétu ti gba tiẹ̀ àwọn òṣìṣẹ́ ti gbà tìjọ ìrúbọ lókùn bẹ̀ a ò wá nílọ sọ pé nítorí ẹran tá a pa òfẹ́ ẹran tó tá a fẹ́ pa òun tóbi àwa lọ sórí ìta lójúbọ àwa gbé ẹbọ tó à ń bẹ̀ à á fi kún ìta fẹ́ pa ṣó ṣe ṣe èyí tó ti wà lórí ìta yẹn ó ti dẹbọ èyí tó dá ní ìkórè yẹn ló mú àlàáfíà wá bí ìwọ bá fetí sí àṣẹ. It's harvest. That's what will bring peace to you if you hearken unto God. kí ló lọ́run sọ fún ẹ. What did God tell you? ó fetí sí. You did not listen. jẹ́ kí wọ́n tọ̀ ẹ́ sí pé kí n sọ pé a máa gbàdúrà nísìn àdúrà àgbà ìyanu kí àlàáfíà lè wà irọ́ ló ń pa ilé òkè ń parọ́ mi ò mọ̀ ṣe
It doesn't know how to lie. níbo làlàáfíà gbà wá àní tún kà fún akágbọ́ dada 48:18. Where will peace ó come tún sọ from? ní 22 náà ó tún sọ̀rọ̀ kan 22 náà wípé èèyàn burúkú máa sọ pé bámikà ìbáṣe pé Wọ́n fẹ́ sí àṣẹ mi. ìwọ fetí sí àṣẹ mi Nígbà náà ni àlàáfíà rẹ ìbá àní dàbí odò àlàáfíà rẹ yóò dàbí odò àti òdodo rẹ bí ìgbì omi òkun. òdodo rẹ bí ìgbì omi òkun àlàáfíà rẹ bí odò. Your peace shall be kí lè ṣe wálé mi what are you àlàáfíà looking for púpọ̀ today? àlàáfíà lọ́pọ̀lọpọ̀ Abundant peace. Jésù ni mo wá kí wọ́n lè ní So like pray kí wọ́n kó lè ní iyì for them to have àní kí wọ́n kó ní lọ́pọ̀lọpọ̀. salvation in abundance. ó wí pé nípa fífetí sí àṣẹ mi By hearkening unto me. kò fi àdúrà sí He did not add prayer. ó dà kí ni mo fẹ́ gbàdúrà fún báyìí. What is he going to pray upon? nígbà tí mo ń gbàdúrà fún 22 mẹ́rin sọ pé kí ni 48 Àlàáfíà kò sí fún àwọn ènìyàn búburú. wá ọ̀yà Olúwa wí. ṣé kí ni wá sọ pé olúwa o ó ṣe búburú kò ṣe búburú ó yá tún àlàáfíà léwọ̀n ẹ wá ṣe àmì Jésù ọlọ́run sọ pé ìwọ kan ti ń sinwín He, aránṣẹ́ sẹ́mi pé o ti ń sinwín o mọ ohun tí mo sọ o sì ń dọ́gbọ́n yí ọ̀rọ̀ mi kú ìyẹn ní òkè báyọ̀ ṣe. God will blame him if he raises up any prayer point that is unworthy. yàrá ìwò bó ti jókòó Take yourself as you're sitting down there. ǹjẹ́ o lè rí àlàáfíà. Can you obtain peace? mo ní nínú àlàáfíà la mú gbogbo ìlérí tó sọnù ṣẹ. ohun tó ń gbàdúrà tó ń kó kánú lé lórí yìí kò nílò kánú All promises are fulfilled. kò nílò àwẹ̀ You don't need to fast. kò nílò àlọ sórí òkè. You don't need to go to mountain. ohun tó nílò ni pé àní kí wọ́n gbọ́ àṣẹ ọlọ́run fi sí àṣẹ Hearken unto the commandment of God. fetí sí àṣẹ. Listen to his lóòwe commandment. wí pé àṣẹ ní fìtílà orí kẹfà ẹsẹ̀ ìkẹrin ìkẹtàlélógún. Proverbs 6:23. nítorí For the commandment is a lamp Nítorí pé àṣẹ ni fìtílà, àṣẹ ní fìtílà òfin sì ni ìmọ́lẹ̀, òfin ní ìmọ́lẹ̀ àti ìbáwí àní ìbáwí ẹ̀kọ́ ẹ̀kọ́ ní ọ̀nà ìyè. ọ̀nà yìí mẹ́tẹ̀ẹ̀ta rìn pọ̀ àṣẹ àti ọ̀nà òfin àti ọ̀nà bó bá ti sọ ọ̀nà nù àlàáfíà sọ. The law, the commandment, and Wait, the two wait. and the two way of the Lord are all working together. The minute to lose any, you lose peace. wọ́n mọ ìyá mi àkókò lọ́tọ̀ There is no time. bí a bá ń tọ́ra wa jẹ́ If we've been deceiving ourselves, à ń wá síwájú ọlọ́run à ń gbàdúrà we come before the Lord to pray, we sing, a ò yí padà we did not a change, ò di títún. we did not change, we did nígbà not, we tó are wọn not wájú redeemed. ọlọ́run tún ti ń gbèrò ẹ̀ṣẹ̀ míì tó tún wá dá You are in the tó presence yàtọ̀ of sí tó God, ti ní. and you are thinking of another sin to commit, ó wá sọ pé ká gbàdúrà àlàáfíà and you want us to pray for peace. kí ni ṣe tèmi fẹ́ tọ̀ Why will he deceive you? ṣé kí ni wàá gbowó lọ́wọ́ yín fún That he may come to collect money, ṣé kẹ́ lè fún mi ní nǹkan tó pọ̀ or for you to give him big gifts. bí ẹ bá ti yẹ kúrò nínú ohun tí ọlọ́run sọ The minute you derail from the commandment of God, ẹ ti sọ ìmúṣẹ gbogbo ìlérí nù. you have lost all promises. kí ló mú àìlálàáfíà wá What brought kí ló mú ìyọnu wá what is it that brings trouble? nítorí tí ìlérí ti sọnù Because ìmúṣẹ kò promises are- sí láàrin ọdún mọ́kànlá ọlọ́run ò mú ìlérí Abraham ṣẹ ó pè láti 75 nígbà tó di 85 kò tí ì bímọ ọlọ́run wá ń yan ara ẹ̀ lógo lójú Abraham wípé ọlọ́run gbó má ṣe bẹ́ẹ̀ mọ́
ọmọ lábẹ́rẹ́ ò fún wa ó tún wá nyara ìwọ la sàmì èrè lábẹ́ gidigidi má sọ bẹ́ẹ̀ mọ́ náà sọ pé kò sẹ́ni tó ń dá mi ló ti máa ń nyira mi ẹni ò fún mi lọ́mọ náà mo dẹ̀ ti ṣe wí ọmọ ọ̀dọ̀ ilé mi ló máa jẹ olórí ilé mi ọlọ́sọ pé ìwọ àti tálẹ́jọ́ kọ wí yẹn Abraham ti wò pé mo ti dàgbà 86. Abraham had lost hope. mi ní pẹ́ padà sọ́dọ̀ bàbá mi. He will soon die. ṣùgbọ́n Ọlọ́run wí pé But God said, láàrin ìwà àti ta ló ń díwọ̀n ọjọ́ tó wá. between you and I, who is it ta ló that mọ ọjọ́ tó decides máa lọ. when you come and lead the ó war? máa ṣe eré tọ́pọ̀lọ́ ẹ̀ ò gbé báyìí. Do not behave like one that is not jáde wise. kó wá kàrà wọ̀. Come and count the stars in the wá sky. wò 1 2 3 He counted. ó ti dàrú 1 2 3 4 5. He could not count it. ó ti dàrú dúró lẹ́bẹ̀rẹ̀ bí nígbà tó rí pé kò tẹ̀ yóò mọ́ ó dà bó ṣe rí yẹn mo bá lò ní àsìkàsí fún ní òdodo And the Bible gbígba recorded that Ọlọ́run gbọ́. Ó fẹ́ believing in lórí. God, it was counted unto Abraham as a righteous man. Ọlọ́run wá sọ fún pé o ilẹ̀ tó tún wà nínú ẹ̀ máa tún fún wọn náà. That land upon which you are standing, I'm going to give it. Abraham bá yarí ìgbàgbọ́ òde bẹ́ẹ̀. Abraham said no. onígbà wo ṣe máa mọ̀ pé màá tún jẹ ilẹ̀ tó lọ́ba tó níjòyè nígbà ọmọ aládé. How will I jagun marry pa wọ́n you? ni. Will I kill everybody on the land? ó sọ fún pàjágun balẹ̀ nínú. You didn't tell me that I'm a warrior that will snap people's lives. Ọlọ́run ní o ò gbà wíwọ́ tí mo ṣẹ̀ṣẹ̀ sọ pé lòdòdò ni ẹ́ o tún ti ṣaláìṣe gbogbo o ò dúró déédéé ó yá lọ mú ìrúbọ ìgbàgbọ́ ẹ̀ wá gbà tó kó dé Genesis 15 ni mo wáyé o Ọlọ́run wá sọ̀rọ̀ kan lẹ́yìn tó rúbọ tán láti ẹsẹ̀ kẹ́ẹ̀ẹ́dógún bẹ̀ Ọlọ́run sọ pé. After Abraham offered the sacrifice, God spoke to him. láti 15 lọ. wọ́n sì gbọ́ àwọn bàbá rẹ̀ lọ ní àlàáfíà. wo láti 13. òun sì fún Ábúráhámù. ó wí fún Abraham wípé mọ̀ ní tòótọ́ pé irú ọmọ rẹ yóò ṣe àlejò ní. ẹ̀rí nígbà tó di aláìgbàgbọ́ tó mú ìrúbọ ìgbàgbọ́ ẹ̀ wá Ọlọ́run wípé àwọn ọmọ tó ti torí ẹ̀ dojúkọ mí tó dá mi dúró kí má bàa yinra mi yẹn wọ́n á lọ ṣẹ́rú ní irinwó ọdún ọmọ tí ò tí ì fún tó ti ń gbègbè. Because Abraham did not believe God, God caused all the Israelites that they are going to be enslaved. Ìwọ náà máa yẹra ẹ wò. Check yourself. Kí làwọn bàbá ẹ ti ṣe? What has your father has gone? Sí Ọlọ́run nípa ìgbàgbọ́. To God through unbelief. ó ti gbé gbòólẹ̀. Ó mọyé ọ̀nà tí wọ́n rìn nínú àìlàlàáfíà láti dá ìpinnu ọ̀nà tiẹ̀ rú. You don't know what they have done when peace left them to disturb the plans of God in your own life. Kí la mọ̀ tó ṣe? What do you know that they have indulged in? Israel oúnjẹ lọ́wọ́ lọ sí Egypt. Israel went to Egypt for, Gbogbo àwọn tó wọ́n jẹ lọ wọ́n dẹ̀ jẹ wọ́n yó wọ́n kú síbẹ̀. and those that went to eat there ate and died there. Àwọn ọmọ tó bí síbẹ̀ lọ bá wa sọ pé àwọn eléyà tó dàpọ̀ wọ́n wọ̀ táwọn ẹ jẹ́ ká sọ wọ́n dẹrú. The children were turned into slaves. Wọ́n wọ ọkọ̀ ẹrú fún ara wọn lọ́fẹ̀ẹ́. Ó sọ̀rọ̀ mọ́ o. They entered into captivity by themselves for free. Àti wá jáde wá dùn. Coming out of it was a problem. Wọ́n wá serú fún irinwó ọdún ó lé ọgbọ̀n. They were served in captivity for 400 years. Ṣé wọ́n gbàdúrà ni? They not pray. Wọ́n gbàdúrà kíkọ wọ́n kú wọ́n yẹn gbàdúrà lọ́nà. They prayed fervently, and in that prayer they died. Kí wọ́n lè mọ̀ pé kì í ṣe pé Ọlọ́run fẹ́ yí ìpinnu ẹ̀gbọ́n torí àdúrà tó ń gbà. For them Mo to ti know sọ that- fún Abraham wípé irinwó ọdún kò dẹ̀ ní yípo. It is Àkókò not- mi ò ní tàn. Because of their prayer that God will free them.
nígbà tó ń sọ̀rọ̀ fún àwọn tìgbà Daniel ó sọ fún ọ ní Jeremiah pé ẹ báyìí kí wòlíì jíṣẹ́ pé Ọlọ́run máa wá yọ yín o ẹ máa ṣe 70 ọdún gbáko kí n tó wá yọ yín bí ò ní wá sọ ẹ yá tètè máa fẹ́ yàwó kẹ máa bímọ ń bẹ̀ kẹ máa gbé ọgbà kẹ máa kọ́lé kẹ bá lọ dúró pé mò ń bọ̀ láàárọ̀ ọ̀la wò ó ẹ pẹ́ 70 years á pé. During the time of Daniel, he told them, do not think a prophet will give you messages and coming to release you. You'll be there for 70 years. January 29 years. Ó ní má jẹ́ kọ́tọ̀ ẹ̀. Mi ò ní wá títí 70 ọdún. I will not come until after 70 years. Wọ́n ní kí nìdí? Ó ní torí mo mọ èrò tí. Nítorí báyìí ni Olúwa wí pé lẹ́yìn tí 70 ọdún bá parí ní Bábélì lèmi ò bẹ̀ yín wò. Ẹ gbọ́. Èmi ò sì mú ọ̀rọ̀ rere mi ṣẹ sí i. Daniel wà ní oko ẹrú 70 ọdún yẹn. Daniel was in slavery for 70 years. Ṣé gbogbo ilẹ̀ mọ̀ pé Daniel onígbàgbọ́ ni? All of us know that Daniel was a believer. Gbogbo ilẹ̀ mọ̀ pé Daniel rí Ọlọ́run ẹ̀ lò. Daniel exploit his God. Ó ṣùgbọ́n àárín oko ẹrú 70 ọdún yẹn ló gbé. He was in captivity for 70 years. Ṣùgbọ́n láàárín 70 ọdún yẹn. During that 70 years. Daniel kọ̀ láti jẹ́ ẹrú. Daniel refused to be a slave. Nítorí ó rí Ọlọ́run ẹ̀ lò. Because he exploited the power in his God. He explored the power in his God. Nítorí bí agbára tó wà ní Ọlọ́run ẹ̀ ló fi tẹ ọba bá. Ọba dìde ó kúnlẹ̀ fún Daniel. Ó ní ìbùkún ni fún Daniel. Ẹ bá mi fi tùràrí fún. Ọba ti kúnlẹ̀ fún. Ẹ̀gbọ́n ló báwo ló ṣe máa foríbalẹ̀ fèrè tọ́ba yá. Nígbà tí ọba ò foríbalẹ̀ tọ́ba ti foríbalẹ̀ fún ara ẹ̀. How will he bow to the graven image of the king when the king did not bow to the image but bowed down unto Daniel? Gbígbọ́ àṣẹ Ọlọ́run. Hearkening unto the commandment of God. Nígbà tó òun ló kọ́ Shadrach, Meshach, Abednego yẹn. He was the one that taught Shadrach, Meshach, and Abednego. Kí wọ́n lè lo Ọlọ́run wọn. That they may explore their God. Nígbà táwọn náà lu Ọlọ́run ẹ̀gbọ́n nígbà tí wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò foríbalẹ̀ ní mo Daniel wà gbà ẹ̀. When they said the three did not bow, where was Daniel? Daniel jókòó ó wọ. Daniel sat down and was watching. Bible sọ pé Daniel fẹ́ sí gbàgbọ́ Olúwa má sì jẹ́ kó pa àwọn arábìnrin náà o. Daniel did not pray for them. Àti àjọmọ Ọlọ́run wa lò ní ẹ ló bá ṣe kọ́ra wa jọ pé ni. We all know the power in our God. Use him like we've been taught. Ṣé sáà mọ̀ pé Ọlọ́run wa sọ pé tá a bá lo Ọlọ́run wa tẹ̀lé wa. You remember that God said if you are in fire, you follow you. Remind him of his words. Ọba dẹ̀ sọ pé tọ́ bá tún gbọ́ tí fèrè dún kẹ́ foríbalẹ̀ kábíyèsí má jẹ́ kó pẹ́. The king commanded again that the minute you hear the sounding of the trumpet, bow down. Ìtẹ̀fín dúró de wákàtí kẹta tó máa tún ṣẹlẹ̀ yẹn ẹ tètè jẹ́ àṣìdájọ́ ẹ̀ ń sìn torí kí wákàtí mẹ́ta máa lé sí a ní foríbalẹ̀. But they told the king, please let it be very fast. No matter how late it is, we will not bow down to you. Nítorí tí Ọlọ́run wa lè gbà wá lọ́wọ́ ọ̀rẹ́ ọba àti lọ́wọ́ iná tó dá kalẹ̀. Because we believe in a God that can save us from you and your furnace. Ẹ̀wọ̀n Ọlọ́run omi tó lè dé ó gbà kí wọ́n dè wọ́n lókun. God allowed them to be tied. Ó gbà kí wọ́n gbé wọn dé bèbè iná. He allowed them to be taken to the furnace. Ó gbà kó jù wọ́n sínú iná. He allowed them to be thrown into the furnace. Ó fi iná pa àwọn tó jù wọ́n sínú. He killed those that threw them into the fire with the fire. Wàá gbà kí iná jó wọn. And did not allow the fire. Ó gbà kí wọ́n wọ inú iná ní dídè. He allowed them to get into the fire tight. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ fún iná yẹn ni pé já gbogbo ìdè wọn. But he commanded the fire to lose them. Ẹni tí àlàáfíà ń gbénú. He that peace living Òun nìkan ló lè rí ìyanu Ọlọ́run ní gbogbo àjọ ayé ẹ̀. can only see the wonders of God in his life. Mo sọ fún ẹ bí o bá fetí sí àṣẹ If you hear him àlàáfíà rẹ yóò pọ̀ má jẹ́ kó fi àdúrà kó fi gbà ẹ́ àwẹ̀ má jẹ́ kó fi tàn ẹ́ orí òkè má jẹ́ kó fi tù ẹ́ lójú bí o bá fetí sí àṣẹ mi the minute you hear him unto the Lord,
your peace shall be more. lọ wá àṣẹ Ọlọ́run. Go and seek the commandment of God. nígbà tó kúrò lórí àṣẹ lóríṣiríṣi ogun dé. When tó you bá left- padà sínú àṣẹ lónìí. gbogbo ogun tó dìde yóò ṣubú fún ara ẹ̀. When you derailed from the commandment, that was when problems started. If you go back into it, you will see that all your problems shall be surmounted. Daniel sọ ní orí kẹwàá pé nígbà tí àádọ́rin ọdún pé mo lọ gbàdúrà ẹgbọ́n tó sọ. Daniel said, after 70 years I went to tó lè sleep. mọ̀ pé ó wà nú ogun yẹn òun náà wà lóko ẹrú yẹn To náà. know that he was in slavery. ká látẹsẹ̀ kiri. ní ọdún kẹta kírúsì ọba bẹ́ẹ̀ni Páṣíà ni ó fi ọ̀rọ̀ kan hàn fún Dáníẹ́lì. bẹ́ẹ̀ni Orúkọ ẹni tí ń jẹ́ Bẹ́tísáṣárì. Òtítọ́ ni ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ni àti làálàá náà tóbi. bẹ́ẹ̀ni Ó sì mọ ọ̀rọ̀ náà, ó sì mòye ìran náà. bẹ́ẹ̀ni Ní ọjọ́ wọn nì, ẹ̀ ni èmi Dáníẹ́lì fi ìkáàánú ṣọ̀fọ̀ bẹ́ẹ̀ni ní ọ̀sẹ̀ mẹ́ta gbáko. máa gbọ́. Èmi kò jẹ oúnjẹ tí ó dára. ẹ̀ Bẹ́ẹ̀ ni kò sì sí ẹran tàbí ọtí wáìnì tí ó wá sí ẹnu mi. bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ ni èmi kò fi òróró kun ara mi rárá. orí Títí ọ̀sẹ̀ mẹ́ta náà fi pé. ó ń gbàwẹ̀ Nígbà tí ó sì di ọjọ́ kẹrìnlélógún oṣù kìíní bí mo ti wà ní etí odò ńlá àá tí jẹ́ ó bẹ̀rẹ̀ sí rí ìran wọ́n fi àṣẹ ohun tó ń bọ̀ lẹ́yìn. Daniel àkọ́kọ́ fi ìran ìjọ mímọ́ hàn Daniel was the first person that lẹ́yìn tó wọ orí kẹsàn-án ká kó lè bá ọmọ tí mo síbẹ̀ sọ. mo gbọ́ orí ọ̀rọ̀ kẹsàn-án rẹ̀. orí kẹsàn-án látẹsẹ̀ kìíní. the revelation of the resurrection of Christ was revealed to Daniel. ó ní Ní ọdún kìíní Dáríùsì ọdún kìíní dárúsì ọmọ Ahasuwerusi aṣọ́rúsì láti irú ọmọ àwọn ará Médíà wá bẹ́ẹ̀ni tí a fi jọba lórí ilẹ̀ ọba àwọn ará Kédíà. bẹ́ẹ̀ni Ní ọdún kìíní ìjọba rẹ̀ Bẹ́ẹ̀ni. ni èmi Dáníẹ́lì fi èsì láti inú ìwé. mo fiyèsí mo lọ rántí ìwé àkọsílẹ̀ Iye ọdún nípa èyí tí ọ̀rọ̀ Olúwa tọ̀ Jeremáyà wòlíì iye wá ọdún tí Jeremáyà sọ pé a máa ṣẹrú pé 70 ọdún ni òun ò mú pé lórí ìdàmọ̀ràn Jerúsálẹ́mù. pẹ̀lú gbogbo ààwẹ̀ àtàdúrà àádọ́rin ọdún yẹn pé pérépéré. Èmi sì kọjú mi sí Olúwa mo Ọlọ́run wá kọjú sí Olúwa Ọlọ́run gbà láti tó máa pé ṣàfẹ́rí nípa àdúrà àti ẹ̀bẹ̀. mo wá bẹ̀rẹ̀ sí í bèbè pé Olúwa ó Pẹ̀lú ti pẹ́ àwẹ̀. orí tàwọn ti ṣáájú pé 400 years ló sọ pé wọ́n ṣe 430. kó má jò ó lé má fi méjì kún Do not add to my suffering. 400 ló sọ lákọ̀ọ́kọ́. He said 400 in the first place. ọkàn gbogbo wọn rẹ̀wẹ̀sì wọn ò pè Ọlọ́run mọ́. They did not call God again. àwọn bàbá wa pè wọ́n kú dànù. Their fathers called and they died. àwọn ẹ̀gbọ́n wa pè wọ́n kú dànù. Our brothers called, they died. kí làwọn wa fẹ́ pè fún. What are we going to call them ẹ̀jẹ̀ for? àyà máa serú lọ. Let them continue to be slaves. Daniel mọ Ọlọ́run ẹ ló ní 70 years ló sọ. Daniel told God, he said 70 má years, fẹ́ yọkọ̀ kú. do not add more to it. àfi kó o gbà wá. Save us. ká láti máa ṣàfẹ́rí nípa àdúrà àti mo ẹ̀bẹ̀ bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ mo bẹ̀rẹ̀ sí gbàdúrà pẹ̀lú àwẹ̀ pẹ̀lú àwẹ̀ nínú aṣọ ọ̀fọ̀ nínú aṣọ ọ̀fọ̀ àti eérú. bẹ́ẹ̀ni Èmi sì gbàdúrà sí Olúwa gbàdúrà Ọlọ́run tó mi. gbà pé Mo sì ṣe ìjẹ́wọ́ mi. mo wá jẹ́wọ́ Mo sì wí pé Mo wí pé, Olúwa Olúwa, ìwọ Ọlọ́run tí ó tóbi Ọlọ́run ti tóbi tí ó sì ní ẹ̀rù tó ní ẹ̀rù tí ń pa májẹ̀mú àti tó ń pa àtúntò májẹ̀mú àti àdúgbò fún fún àwọn àwọn tí tó ó fẹ́ fẹ́ bẹ́ẹ̀ni àti fún àwọn tí ó pa òfin rẹ̀ Bẹ́ẹ̀ni. mọ́. Àwa ti ṣẹ̀, o gbọ́ àwa sì ti dá ẹ̀ṣẹ̀. ó tó a ti ṣẹ̀ We have sinned. àwa ti ṣọ̀tẹ̀ We have been rebellious. àwọn bàbá wa ti ṣọ̀tẹ̀ And our fathers have been rebellious. bó o bá ṣọ̀tẹ̀ àlàáfíà ò lè sọnù. If we have not been rebellious, peace shall never be missing. ọmọ ìyá mi My brethren, in the Lord, lákòótọ́ in conclusion, irú ẹnikẹ́ni tó wà àlàáfíà he who seeks peace ó ń wá ìmúbọ̀sípò fún ayé ara ẹ̀. is seeking restoration. ẹnikẹ́ni tó ń wà àlàáfíà He who seeks peace ó ń wá ìmúṣẹ ìlérí tó ti gbàgbé. wants establishment of a forgotten promise. ẹni tó wà gbogbo iṣẹ́ orí ìpọ̀tẹ́ nǹkan There are so many songs to render, ṣùgbọ́n gbogbo orí ẹ náà kò mú òtítọ́ Ọlọ́run jáde. but those songs do not bring up the truthfulness in God. sẹlẹ́mà tóbi o. Celestia is a big church. Agége wà lẹ́yìn onígbàgbọ́ ẹ̀dá jígìrì ọ̀gbọ̀ngbọ̀ngbàlá orin yín nìyẹn o ẹ̀yin kò jí gírí mọ́
ẹni àwọn orin wa Our hymns, mi sọ ìmọ̀ sọ́ǹgì ni o our songs. ọ̀tọ̀ nìyẹn orin ìṣípayá mímọ́ ẹ̀sìn orin tá a ṣe sí rẹ́kọ̀dì lásán tíṣẹ̀lẹ̀ ń kọ jáde ó ní ọ̀rọ̀ ó ní ohùn ó ní agbára. The songs we make into records are powerful ones. ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà A little while, láyé ikú ọ̀rọ̀ tán nínú gbogbo orin wa. no more when in our ẹ̀rí sì tẹ́ bá sọ pé ẹ fẹ́ yin ọlọ́run àṣálẹ́ ìyìn ńlá sọlọ́run ẹ̀rí lára yín lẹ́wọ̀n tó máa yìn tó bá ti yá. mighty praise. àṣálẹ́ ìyìn akọrin tó bá ti débẹ̀ tó bá ti fi orin yín sí tẹ́ ẹ fẹ́ ẹ gbàgbé látọ̀gbẹ́ alàgbà ìyìn ọlọ́run la sọ pé kẹ́yìn má kọrin fáwa. You forget to ẹ̀yin náà máa ń praise di God. ọlọ́run lágbègbè ọlọ́run torí ẹ fẹ́ náwó kò ní yin ọlọ́run mọ́ ẹ̀yin ló kù tó máa tẹ̀lé ó wá jẹ́ kí orin dàbí ohun tí kò sí mo rántí ìgbà tó wà láyé tá a máa ń ṣe musical jamboree níbẹ̀kọ torí òun ló bẹ̀rẹ̀ níbẹ̀kọ. When Baba was living, when we do musical jamboree at Imeko, gbogbo akọrin wọ́n ti fún lórí tẹ́fẹ́ kọ all Topic times yìí. must have been given. báyìí lẹ́gbọ́n ṣe gbà. This how we must do it. ẹ wá ẹ kọrin tọ̀wọ̀tọ̀ a fẹ́ gbọ́ ọ̀rọ̀ orin yín. Come, you sing with humility. ọ̀rọ̀ yẹn ló jẹ́ ká mọ̀ pé olùṣọ́ yín ń sọ̀rọ̀ fún yín ṣọ́ọ̀ṣì yín. It is what render in your songs that will depict that your shepherd is one that speaks to your church. ọ̀rọ̀ yẹn ló jẹ́ ká mọ̀ pé ohun tẹ́ ń gbọ́ nínú ìjọ yín ẹ̀ ń lò ẹ sì mú èso ìjáde. That is what we show that what the preaching you hear in your church, you listen to in your church, you are manifesting it. inú wa sì dùn gbogbo èèyàn máa pàtẹ́wọ́ àwọn akọrin ilé ló kọrin jù àwọn ilé ló kọrin nísìn kò sọ̀rọ̀ mọ́nú orin ohun tó kù lóhùn. Now there is no inspiration, no more inspiration in our songs. What we are listening to is voices. àlàáfíà fún ọkàn gbogbo tó gba ọlọ́run gbọ́. Peace to all souls that believe in God. nítorí ayé yìí Because this world, ní ọ̀run ti kéde àlàáfíà God- báyìí náà wọ́n ń gẹ́lì nígbà tàbí jésù. God proclaimed peace when Jesus Christ was born. ní àjíǹde jésù òun wá bẹ̀rẹ̀ sí kéde àlàáfíà lórí ẹjọ́ lórí ogún. In the resurrection of Christ, àlàáfíà ni mo fún yín. he proclaimed peace. john orí ogún John 20 láti ẹsẹ̀ kọkàndínlógún. from 19, john ìkẹrìnlá láti ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. John 14 from 27. ẹ̀bùn kan óyá. àlàáfíà ni mo fi sílẹ̀ fún yín. àlàáfíà ni mo fi sílẹ̀ fún yín. àlàáfíà mi ni mo fi fún yín. àlàáfíà tèmi ni mo fún yín. kì í ṣe gẹ́gẹ́ bí ayé ti fi fún ni. ọ̀pọ̀ jésù kó má bàa rò pé kankan náà méjèèjì kì í ṣe bí ayé ti ń fún It ni is not like the world èmi gives. fi fún yín. ni mo fún yín. ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. orí bí ẹ bá fẹ́ gba àlàáfíà If you want to receive peace, jésù gbé Jesus Christ said, kọ́ wọn ní mo sọ fún yín tẹ́lẹ̀ this is what I've told you ẹ before, lè ní àlàáfíà that you might have peace in you. nínú ayé In this world, ẹ ó ní ìpọ́njú john you ìkẹrìndínlógún must yẹn be tempted. ẹ ó ní ìpọ́njú You must be tempted. ìṣe pé ẹ máa rí o It is ó máa not ní tiẹ̀ ní máa ní that tèmi ní o you see it individually, we ó ní experience it. ṣùgbọ́n ẹ tújú ká But be cheerful. kò sọ pé èyí ti ṣẹ́gun ayé ó ní èmi He said, I have. èmi ni mo fẹ́ fún ẹ ní I àlàáfíà want to give you peace. èmi ti ṣẹ́gun I abájúbẹ̀ kan ló sọ have conquered the world. ẹ tújú ká èmi jésù Be cheerful. Jesus Christ has conquered the ẹ world. jẹ́ kí tó bá gbọ́rọ̀ sí mi lẹ́nu That means if you hearken unto me, màá fi ọ̀nà ìgbàlà I will àti show you ìṣẹ́gun the rẹ̀ way to salvation. ṣùgbọ́n bó bá ti kọ àṣẹ mi But if you read my commandments, má fi àdúrà túra ẹ lójú do not pray to me. láṣálẹ́ yìí Tonight,
ìrìn àjò àlàáfíà tá a bẹ̀rẹ̀ lónìí. We have embarked on the journey of peace. Ọba tí ń fi ìpín fún àwọn tó yàn. That king that give reward to the chosen Yóò fi ìpín àlàáfíà bá wa ṣe. will grant us peace. Ìrìn àjò ìkórè yìí. The journey of this harvest. A yàn ọ́ gẹ́ ẹ̀yin lẹ mú àkòrí fún o. You are the one that chose the team. Mo máa ń sọ fún àwọn èèyàn pé Celestial kò sí àkòrí kan fún ìkórè. In Celestial Church, there is no team for harvest. Nítorí gbogbo ìkórè Because all tí àwọn ọ̀run harvest ń bọ̀ that gbogbo is tó coming jẹ́ to, èso òdodo ni wọ́n ń kó bọ̀. all they are bringing in good fruits. Èyí tẹ́ ìfẹ́ kó pọ̀ jù lọ́dún yìí ní àlàáfíà. What we want to reap the more this year is peace. Àlàáfíà sì rèé And ohun peace tó lágbára ni. is a very powerful thing. Ìyẹn mo ṣe fi hàn yín kó bá kí máa má tọ́ ẹ kí máa fò sókè fò lọ má bínú gbà torí tí mo jókòó bí ìsọjí tí Ọlọ́run fún Celestial orí ìjókòó lájọ máa wà. This is the way it is in Celestial Church. The revival given to Celestial Church will have to be on our seats. Ìsọjí tẹ̀ fún káàkiri Jésù kò ṣe kò sì fún Bàbá Ọ̀ṣọ́fà láti ṣe. That in which we run around with John, Jesus Christ not do it and not give it to our Father. Nígbà tó ń ṣe ìsọjí tẹnu Mátórí karùn-ún láti Matthew ẹsẹ̀ 5, ìkíní ó sọ̀rọ̀ kan jẹ́ káwọn kí ló sọ bẹ́ẹ̀. he said something there. Bàtí Jésù ṣe ìsọjí tiẹ̀ ìta gbangba nígbà tí ó sì rí ọ̀pọ̀ ó ènìyàn rí ọ̀pọ̀ ènìyàn ó gorí òkè lọ ó borí òkè lọ nígbà tí ó sì ó jókòó jókòó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá àwọn ọmọ yẹn tọ̀ wá ó sì ya ẹnu ó rẹ̀ wá ya ó ẹnu sì ẹ̀ kọ́ wọn wípé kò dìde láti kọ́ wọn ṣùgbọ́n nígbà tó àánú tẹ́ḿpì láti ka ìwé mọ́ sọ pé ó dìde. When he wanted to read the Bible in the temple, he rose, he stood up, but while he was teaching the disciples, he sat down. Ẹ̀rí bàbá nígbà tó wọ́n fẹ́ sọ̀rọ̀ ní When ìsọjí ìta gbangba our Father wants to speak, yóò he jókòó open air revival, he will sit down nítorí tó mọ̀ wípé because he knows that ọba kì í pàṣẹ lórí ìdúró. a king does not give authority while standing. Nígbà tí ọba bá fẹ́ sọ̀rọ̀ jáde When a king wants to gẹ́gẹ́ bí speak àṣẹ in authority, yóò jókòó sórí àpèrè he yìí will sit on his throne yóò wá kéde ọ̀rọ̀ jáde. and then Ohunkóhun tó bá sọ give authority. kò ní yípo. Whatever he says, he stands. Ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí fòkiri àlàáfíà ó yá gba àlàáfíà mò ń tọ̀ ẹ́ jẹ èmi ò mọ̀ yọ́ tọ̀. When he starts jumping all around, take peace, receive peace, he's deceiving you. Jẹ́ kí n fi ọ̀nà àlàáfíà hàn. He wants to show you the way of peace. Àìsàn orí kọkàndínlọ́gọ́ta 59 yẹn ẹsẹ̀ ìkẹjọ kọ́ ni ó ní sísàlẹ̀ bá. Isaiah 59 verse 8. ọ̀nà àlàáfíà ni wọn kò mọ̀ Àwọn èèyàn yìí wọ́n mọ ọ̀nà àlàáfíà. kò sí ìdájọ́ kan nínú ìrìn wọn Ìdájọ́ ti kúrò ní ìrìn wọn. wọ́n ṣe ipa ọ̀nà wíwọ́ fún ara wọn Wọ́n wá bẹ̀ sí wá ọ̀nà wíwọ́ fún ara wọn. ẹnikẹ́ni tó bá tọ̀ ọ́ kì yóò mọ àlàáfíà Ṣé ẹni bí tá a lọ báyìí nísìnyí? Look at where we are going right now. Ọ̀nà àlàáfíà bá wọ́n ẹsẹ̀ keje. The way of peace. Ó ní ẹsẹ̀ wọn sáré sí ibi ẹsẹ̀ wọn ń ṣe ó ń lọ síbi. wọ́n sì yára láti tẹ̀jẹ̀ aláìṣẹ̀ Wọ́n ń sílẹ̀ tẹ̀jẹ̀ sílẹ̀. èrò ibi ni Èrò ibi ni wọ́n ní. ìbàjẹ́ àti ìparun bẹ ní ipa wọn Ipá wọn ni láti banijẹ́ àti láti pariwo. Ó wá wí pé ọ̀nà àlàáfíà ni wọn kò mọ̀ wọ́n ò mọ ọ̀nà àlàáfíà. They do not know the way kò of sí peace. ìdájọ́ kan nínú ìrìn wọn Gbogbo ìrìn wọn pátápátá kò sí ìdájọ́ mẹ́. There wọ́n is ṣe no ipa ọ̀nà righteousness. wíwọ́ fún ara Wọ́n wá wọn ọ̀nà tó wù wọ́n. Yorùbá sọ pé ìlà tó wù mí ni màá kọ kó tó bójú ló máa ń kẹ́yìn ẹ̀. Choosing their own ways. Bó ṣe wù mí mo ṣe fẹ́ rìn àkókò ìgbàgbọ́ ìgbà táwọn papa wà yẹn 1947 ìyẹn ti kọjá They lọ. chose their own ways. 2019 ayé brown yẹn dájú náà sọ pé ayé brown yẹn we are Y2K compliant nísìn agbọ́dọ̀ ẹ lè dé ṣọ́ọ̀ṣì náà láàrin ẹ̀sìn
mẹ́ta làtẹ wọ́n iye celestial church ẹ ṣe pa ẹ̀dá gbogbo ẹ̀sìn yín rú. ọkọ tí padà bá wù ẹ́ láti kíní báyìí tó yí ojú mẹ́ta yẹn á sá lọ lọ́pọlọ ẹ̀ wàá kọ̀ rántí pé mo ti gbá Jésù lọ́ba. Kí lẹ fi ń ṣeré? Ọ̀nà àlàáfíà ni wọ́n mọ̀, wọ́n wá ọ̀nà wíwọ́. They never know the Ọ̀nà inú ara wọn. They chose their own way. Ṣèlẹ́sà pé tó bá fẹ́ ṣe báyìí ni kò ṣe. If you want to do this way, as laid down in Celestial Church. So ní ìka ṣe bẹ́ẹ̀ ṣá. Do we need to do it that way? Wọ́n lọ síjọ kan wọ́n fẹ́ ṣe kó mọ. He went to the church, they wanted to Olùṣọ́ fẹ́ gbé ọmọ fún Christian ceremony. wòlíì. The shepherd wanted to hand over the baby to the prophet. Lọ́kọ̀ ọ̀bẹ Jehovah, this Christian break it, Baba. Ìyàwó ìsinmi kò ya wòlíì sinmi. Kẹ́mi ẹ̀ balẹ̀, wọ́n sọ̀rọ̀ jáde káyọ̀ lórúkọ Jésù lọ. Àyà mi kọ́kọ́ já. He was scared. Mo ní ṣé ilé la ti ń ṣe lé ní àbí ṣọ́ọ̀ṣì? Are we doing it at home or in church? Èmi lágídí díẹ̀ ń bá lọ bá fẹ́ olùṣọ́. He went to him and asked questions. Ọkọ̀ báyìí la máa ń sọ. Ó ní ìgbà yẹn ti kọjá. Say, that time has passed. Ó ní nísìnyí. But now, tó ń gbénu wa, mo lẹ́ni tó kọ́kọ́ sọ̀rọ̀ ìgbà voice. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ The first person that said so was Baba Jesse. Ká gbàdúrà lórúkọ Jésù. Let's pray. They will have to Leave the doctrine. Ó ti sùn lẹ́nu. Èmi sọ pé bàbá ẹ̀nà ọkọ ìlà. But he told him to go and learn the doctrine. Ó ní ẹ tó fẹ́ di pásọ̀ ló ń kọ́là lówó ìyá ní káwàásù lórúkọ Jésù. Bó sọ fún mi ni mo sọ ẹ. That was Ó sùn what lẹ́nu. he told me. Ó ń rí mi. He's gone today. He can see him. Wọ́n á sọ fún olùṣọ́ yẹn. Told the Mo shepherd. ní iye ọmọ tẹ ṣe báyìí fún. Mo ní wọ́n á bẹ̀rẹ̀ sí képe yín tó bá ti lọ. All children that he did this for, they will Nítorí call sẹ́yìn you to wọ́n God. nígbà tó sọ pé yí padà láti inú ẹ̀jẹ̀ sí ara láti ara sí ẹ̀mí. Because Celestial just said, change him from the blood to flesh and flesh to spirit. Àyè sẹ́mi kó lè rí Ọlọ́run gbà ẹ̀mí ní Ọlọ́run. He was changed to spirit that he might see God because God is spirit. Wọ́n á dá padà sínú ẹ̀jẹ̀ lọ́wọ́ ìyá ẹ̀ padà. He was taken into the blood through his mother. Ẹ̀mí ti di ẹni ẹ̀jẹ̀ pẹ̀lú ìyá ẹ̀. The spirit became a man of blood through the mother. Ẹ̀mí mú ọmú nínú ẹ̀jẹ̀. The spirit took breast milk through the blood. Láìpẹ́ láàrin ìrìn àjò ọjọ́ mọ́kànlélógójì. Within 41 days, Ìyá di mímọ́. the mother became holy. Ẹ̀rí nígbà tẹ́ ń ka nǹkan mọ́ ọjọ́ méjìlá ń sọ̀rọ̀ ẹ̀. Nígbà tí ọjọ́ mẹ́jọ pé ọjọ́ ọmọ wọ́n pè ní Jésù. After 8 days, Nígbà tí ọjọ́ ìwẹ̀nù Màríà sì he was pé called Jesus Christ. àgbé wá sí Jerusalem. And when the day of cleansing Ká lè of fi folúwa. Mary Ọmọ was up, ẹ̀jẹ̀ kò ṣeé fi folúwa. he was taken to the Lord. Nígbà tí ìyá ẹ̀ mọ́ yóò di mímọ́. When the mother Láti became folúwa. holy, Ṣùgbọ́n she became holy too. ìwọ wípé ṣé ọmọ ìwà nílọ ṣọ́ọ̀ṣì? But he said, will the child not go to church? Ṣèbí ìyá ẹ̀ ní òun. The mother is not holy. Ìyá bá wọ sùtánà fún un. The mother wore garment for the child, Ó bá gbé fún bàbá. gave to the father, Bàbá bá gbé fún ọkùnrin and the kan. father gave to, Làwọn obìnrin ń gbé láàrin ara wọn. and the men were carrying the Iye baby. ẹni tó fọ ọkọ ọmọ yẹn wọ́n di aláìbọ̀. The number of people that touch the baby become unholy, Ìjọ tí wọ́n wọ̀ yẹn ó di aláìbọ̀. and in the church becomes holy. Ọmọ yẹn kó wà pẹ̀lú ìyá ẹ̀ nílé The child títí should be ìgbà tó mọ́. with the mother at home till will be holy. Ká lè wá fi fún Olúwa. Gbogbo ẹ̀ ló ní ìlànà He must ló be ní ètò. presented unto God, always in the doctrine. Ọmọ ìyá mi ká má tàn ara wa jẹ. Let's not deceive ourselves. Padà sínú ẹ̀kọ́ òtítọ́. Go back to the right teaching. Wá àlàáfíà. Seek peace. Dúró nínú àlàáfíà.
stand in it. rìn ní ọ̀nà ìdájọ́. Walk in ṣé òdodo righteousness. ní ìrìn àjò ẹ. Be righteous. kó wá wo bí ìmúṣẹ ti máa padà sórí gbogbo ìlérí ayé. Now you see the restoration in your life. fulfilment Fulfillment in in your life. all the promises. Lórí gbogbo ìmúpadàbọ̀ lórí gbogbo ìmúṣẹ yóò dé sórí gbogbo ìlérí tá a ṣe fún ẹ. accomplishments upon all your promises. ìmúbọ̀sípò yóò bá ayé. Restoration shall come into your life. wàá wá di ẹni tó wà ní ìsinmi pẹ̀lú gbogbo ènìyàn. You now be at peace with all men. ọ̀tá kan ní dẹ́rù báyìí. No man will threaten you. yóò pa mọ́ ní àlàáfíà pípé ọkọ ẹ tó sinmi lé ọ nítorí tó gbẹ́kẹ̀lé ọ. He will protect you in perfect peace because you have leaned on him. lónìí láṣálẹ́ yìí Tonight, mo gbàdúrà sí ọlọ́run wípé praying that ìmọ́lẹ̀ tí ó fi bọ́ọ̀lù àlàáfíà hàn wá that light that will show the way of tá ó peace, fi padà sínú àṣẹ that ọlọ́run will wa go back into the commandment of olúwa God. kó tọ̀ sí ọkàn wa. Amen. God give us to us. ẹ̀mí ìtọ́ni The spirit of teaching láti tún padà to go back sí àṣẹ ọlọ́run to the commandment of God, láti rìn ní ọ̀nà ẹ̀ to walk in his way, tá ó fi gba gbogbo ìmúṣẹ ìlérí tó that ti sọnù we sí wa might receive all the fulfillment lórúkọ of jésù kó promises. pàdé wa. Amen. ìjọ yìí This church, ẹ̀mí mímọ́ wá ẹ̀mí àtọ́run wa bàbá ọmọ ẹ̀mí mímọ́ wá fi agbára wọn níjọ yìí kí ire jẹ́ tíjọ agbára power ìsọdídí ààyè láti inú ẹ̀mí wá of revival from the spirit tí a fi ń sọ ìjọ ní ààyè láti inú ikú that revives churches from death, tí mú àlàáfíà dúró nínú ayé àwọn ènìyàn kọ̀ọ̀kan that makes peace to stay in people's lives. lórúkọ Jésù kó wọ inú ìjọ náà ṣiṣẹ́. Amen. To be established in the church. gbogbo májẹ̀mú ìdààmú àti ìdàrúdàpọ̀ All covenants of trouble tó bá yẹnikẹ́ni rìn tàbí bá yẹnikẹ́ni bọ̀. that has been living with us, àwọn májẹ̀mú àtẹ̀yìnwá tó ń dààmú ayé wa láìmọ̀ all old covenants that have been láti wákàtí ọ̀dọ̀ kó dasán pátápátá. Amen. àṣìṣe àtẹ̀yìnwá àwọn bàbá ọ The mistakes of our fathers tó mú ìbínú Ọlọ́run fi wá sóko ẹrú táwa ń ṣerú lábẹ́ òtí kò tó ọ. brought us into slavery. àwọn àṣìṣe àtẹ̀yìnwá àwọn tó bí wa nípa ìjẹ́ The mistakes of our forefathers through blood tàbí àṣìṣe wa sí àwọn tó bí wa nípa ìjẹ́ or to our fathers through blood tó mú ìyọnu wá sórí ayé wa. that brought tribulation upon our lives. lónìí lórúkọ Jésù Today, ọba in tí Jesus' ń tún name, ayé àwọn ènìyàn ẹ̀ ṣe God that redeems kó both lives. ṣàtúnṣe ẹ̀ pátápátá. Amen. To redeem us. gbogbo ìbí All bats tó ti díbàjẹ́ that has been spoiled, tó ń yọ ìlérí lẹ́nu that are disturbing promises, tó ń da ìlérí láàmú that is disturbing promises, tó wá fi wá sí oko ẹrú láti keeping máa us sinú. in slavery. lónìí lórúkọ Jésù Today, kí ọwọ́ Ọlọ́run the hand of God ẹni tó ṣẹ̀dá wa made kó us. fà wá yọ kúrò lábẹ́ wọn. Amen. To set us free. ògo ìmúbọ̀sípò The glory of restoration tó ń tinú àlàáfíà ṣiṣẹ́. from which works in peace, tí àwọn ọmọ fi rí èrè ìrìn àjò wọn gbà. that children will inherit the journey of the tí life ọkọ wọn fi ń ṣe ẹlẹ́dàá wọn bó ti tọ́. that will make them worship God in peace lórúkọ Jésù kò jẹ́ fún wọn. to be bestowed upon us. ó ti dá wa sí àti rí ọdún You yìí. have protected us, we are witnesses here. àlàáfíà púpọ̀ là ń béèrè. We are praying for perfect and abundant ìrẹ́ peace. ọdún ìkórè. You go to harvest, jẹ́ kí mi sí àlàáfíà rẹ ní let ohun àjíǹde kó wọ ayé wa. inspiration of peace come into life.
ohun gbogbo tó sọ sí wa Everything you've spoken unto us tó wà láìṣẹ títí di àkókò yìí. that have not come to pass till now, èyí tí ọkàn wa ti ń pòrúurù sí. that which our mind have been testing for, èyí tí ọkàn wa ń dààmú sí. that which our mind is troubled of. ìrẹ ló ń sọ ló sì ń ṣe. You are the one that says and established it. lónìí àti látòní lọ But wá ṣe today, fún wa. henceforth, amen. Give unto us. fi agbára hàn nínú ayé wa. Amen. Establish upon kí ọkàn us. wa kó bá ìsọdọ̀gbìyà. kí iye ìfẹ́ rẹ̀ kó bàjẹ́. Amen. ká lè máa yìn ọ́ nítòótọ́. ògo forúkọ rẹ̀ lórúkọ Jésù Kristo náà. ẹ jẹ́ ká Amen. gbàdúrà. ìwọ fún ara ẹ lọ bá Ọlọ́run ẹ sọ̀rọ̀. Yourself, speak to your God. èwo lórí gbọ́ nínú ọ̀rọ̀ náà. Which one were you able to pick in the sermon? ǹjẹ́ o rò pé àlàáfíà wà ní ìrìn àjò ẹ? Do you think there is peace in the journey of your life? báwo lo ti wádìí ẹ̀ sí? How have you searched your mind? bí o bá ti rí kó ṣòdì sí àlàáfíà. If you have seen Daniel that wípé àwa ti ṣẹ̀ it is aṣọ̀tẹ̀. contrary to peace, Daniel said, we have sinned, we've been rebellious. pé ọkọ ẹ padà sínú ìrìn àjò àlàáfíà. Bring back your mind into the journey of peace. jẹ́wọ́ àṣìṣe ẹ níwájú ẹlẹ́dàá ẹ̀. Confess all your sins before God. padà kúrò ní ìṣìnà àdámọ̀. Leave the way of following your mind. gba ìrántí sí àṣẹ rẹ̀. má jẹ́ wá lásán rẹ̀. Tell God, let me not come in vain. mo ti rí ọ̀nà àṣìṣe mi. I've sinned where tú mi ṣe. redeem me. láti orísun wá. From my fountain, tú mi jí. awaken me. mú mi yẹ sí ìfẹ́ rẹ̀. Let me be pleasing unto you. kí ìrìn àjò mi kó bá àtúnṣe. Let my journey be restored. kí ìrètí ayọ̀ gbogbo tó sọnù sí mi kó padà dé. Let all my lost glory be restored. àbí. Amen. àbí. Amen. àmì ló. Amen. ó fà. Jésù Kristi. Michael mímọ́. láti ọkàn wa wá olúkúlùkù gbẹnu ẹ ti bá ẹ sọ̀rọ̀. ìrẹ tó ń ṣàmì sí àdúrà wa ní ìjọ mímọ́ ṣàmì sí fún wa.
jẹ́ kí ọwọ́ rẹ fún ìmúbọ̀sípò kó balẹ̀ ayé wa. Kí orúkọ rẹ kó lè ṣe rere lára wa. Àní láti yìí lọ kí àlàáfíà oore rẹ, àlàáfíà ohun àjíǹde láti inú ikú, àlàáfíà ọ̀rọ̀ ìmúṣẹ ìlérí rere kó padà wọnú ayé wa. Kí ìbápàdé wa pẹ̀lú rẹ lónìí kó lè mú ìṣeré jáde lórúkọ Jésù Kristu lọ́wọ́. Yẹ kí orin ọ̀fẹ́ tí bàbá, oore ọ̀fẹ́ tí ọmọ àti ti ẹ̀mí mímọ́ kó balẹ̀ ìtàṣẹ lórí ìjọba olùrèrè onígbàgbọ́ ní orúkọ Jésù má jà fàyè pọ̀ òwúwa jẹ́ ní ìkẹyìn ṣe wá lọ́gbà ìjọba ní orúkọ Jésù Olúwa wa. Àwọn kọjú sí pẹpẹ báyìí láti kí hallelujah méjì sí lẹ́rẹ̀ bí iṣẹ́. Ha ya ha ya ha ya ha ya ha ya ha ya hallelujah. Ha ya ha ya ha ya ha ya ha ya ha ya hallelujah. Ha ya ha ya ha ya ha ya ha ya ha ya hallelujah. Ha ya. Don't